الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن سار على نهجهم وسلك مسلكهم إلى يوم الدين. أما بعد، أدعوك في ملامتي أتو سينيرا نفوا التي بعد لين صلاة الظهر أن بالله وبالك الله سبحانه وتعالى أن يقتي أن قل ترى القرآن حديث النبي ورحمة السلف أن يجوكوا آيات ويجوكوا منا تجوكوا سنة الله جزا فاني فنك القوى وجا حجة لنا لا علينا ورين كلام كوسيفوا ني أويجاري كما سني يبالي جو فنك القوى أنت سواندوري علم السلف قبل القول والعمل، والعلم قبل القول والعمل عند السلف والخلف، وعلم السلفية قبل القول والعمل. اللي تنقوي كوكور وجلوتي أجابين سنة ولنفاني أنو يسي كتاب العلم إنو ترافا البخاري بقواجلو أنو أدستي وني ما يجي أبوك على تسمع يا ما حديث واني أمير نينو كتي أتون داكي أبوي أو نوران سيسا كتو دي بيا سؤالات وني باب تي وني باب متى سماع الصغير باب إنتيم مجدني أبو حديث مجدني الإمام بخاري بيا واسمه حديث ابن عباس أتي حديث محمود أقول ريكو نوران سيزاد لا تقوم ما تي أري ويو نقبا أو سلف إنه إلى نام مما هو سوى جكتو ما سنقا أبي كما دو سنقا ونيوني أبو جفو أو ما كيكيريلاتي ijijire igba to ma muslimi omo en ti o fe papo yesu sunna ilana salaf ti agbolo ti ni akole kan fun on la ti kekere re lori epe sama'u as-saghir inda al-muhaddithin idan afo ala ni gba yoro pelu pe omo kekere ya al-mumayyiz tab'an tutin ma ọtún yàtọ̀ sósì ǹjẹ́ ìmọ̀ tó bá gbọ́ pàpà jùlọ ọ̀rọ̀ nẹ́bí wa muhammad sallallahu alayhi wa sallam pé wọ́n gbọ́dọ̀ nẹ́bí sọ báyìí sí akáàkún àbá ní kàkún bẹ́ẹ̀ ni akáàkún nígbà tó bá ti jẹ́ pé ó wà fún mayiz bó ti ṣẹlẹ̀ sí abdullahi ibn abbas àti mahmud gbogbo tí ọmọdé bá ti mú mọ̀ láti ilẹ̀ ọ dàbí ò tí ì jókòó láti máa ṣàlàyé ẹ̀ fún yàn tó sì rántí lọ́jọ́ kìíní àná pé yá nígbà tí afa báyìí báyìí wá sí ọ̀dọ̀ wa nìbàdàn o wọ́n sọ nǹkan báyìí wọ́n sọ nǹkan báyìí tó sì kó ti rẹ̀ tí ó gbàgbé ẹ̀ nínú ojúpọ̀ àná tí yàn máa fi mú ìmọ̀ ni òun ló jẹ́ pé ẹ̀kọ́ làwọn fẹ́ mú bẹ́ẹ̀ ní wàrà sísà wọ́n ni pé alìlmù kọ́bílẹ̀ alkóòlù wà lámẹ́l ìdáná sálàf lórí ẹni pé wọ́n máa ní alìnáyà lè ṣèwọ́rì him kọ́bílẹ̀ ayẹ́kúrò àwọn ọmọ wọn láti ilẹ̀ ni wọ́n ti máa fi ma kọ́ wọn tí wọ́n fi mọ̀ pé àti kékeré bẹ́ẹ̀ lọ́mọ mùsùlùmí ti máa ń lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ó máa dàgbà máa dá sọ́rọ̀ ẹ̀sìn láì ní máa ń pa rẹ̀ kó má dàgbà láti máa ṣe nǹkan láì ní ẹ̀kọ́ nípa rẹ̀. báàbù tó tẹ̀lé sí ṣe báàbù 19 báàbù al-khuruj fi tọ́lábi al-hadith
ورحل جابر بن عبد الله مصيرة شعر إلى عبد الله بن أنيس في حديث واحد لنا أقطع كل من ترى الإمام بخاري نبي كتاب العلم دي صور مما تيوتو كاسي إما صلاف بانسي ما لوري كيوما كوين جلاتي وايما يكاتو ما سوكاكا كاتو ما سيكاكا ونكي أدا ما توري يري وكو نيلو ملو سيلومي فو تراو أدا مو تراو نكبا ميني توري حديثة يوكان ìyànkò ní odidi nàìjíríà lágbàrẹ fọlọ́n lọ sàúdí nítorí pé wọ́n wáhàdí ìdẹ̀ ọ̀kan lọ wọ́n tún mọ̀ pé ìdánsẹ̀ se bí ojú pé wọ́n fẹ́ sọ kankan nínú ẹ̀sì láì mọ́ ń pa rẹ̀ wọ́n lè sọ travel ti jábí rọmọ abdullahi tó rí ní oṣù kan gbáko ọlá kó fẹ́ lọ sọ́dọ̀ abdullahi ọmọ unis tí hadithu kan bẹ lọ́dọ̀ rẹ̀ tí ó fẹ́ gbọ́ wakiláhùnmá àwọn méjèèjì ní sàbíà nẹ́bà muhammad wọn òun ló fi jẹ́ pé àwọn dáàsọ yìí wọ́n sàmójútó mọ̀ tán gbà lọ́dọ̀ nẹ́bì débi pé tọ́kàn nínú wọn bá gbàgbé intan nẹ́bì sọ tó wá pé mẹ́wàá ẹ̀sì tó máa rí tí ó tún sọ nínú hadith pé wọ́n nà sí tu àṣírọ̀ ó túnmọ̀ kí wọ́n parọ́ ẹni tó máa tóun ha tó tún máa tóun síkí nìyẹn tóun gbàgbé so wọn alimam buhari wa mu hadithu ti kẹsọ musa ati khadiru ta ti tọka sita ni ọna orisisi ló gbà mọ wa bọyọ kọkàn bẹ níbi ẹ máa bẹrẹ láti ani ibn abbas annahu tamaro huwa a kan ka ìbẹrẹ lásán àwọn tọka sáwọn kan wọnyẹn náà ni ti ń júwe bí masala òṣèré kí wọ́n tó dá sí kankan ní ẹ̀sìn àbíká tó sí kankan ní ẹ̀sìn tó yẹ káwọn náà kọ́ sí wọn gẹ́gẹ́ bí mùsùlùmí gẹ́gẹ́ bí ẹni tó ń rìn lórí sunna nẹ́bà muhammad gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ tẹ̀lé lánàá àwọn sálà àwọn ẹni àná àwọn sọ̀hábà nẹ́bì àtàwọn tó tẹ̀lé wọn. Ẹtìrí hadith 78 an ibn abbas yẹn ti mú أنه تمارى هكذا أو تماريت نمى حديثي حديث نمى ولنقى 78 78 أنه تمارى ibi ta fẹ́ lo mẹ́ náà ni dílé hadith yẹn abdullahi ibn abbas رضي الله تعالى عنه أتي الحر ما قيس الفزاري عمي جنفر لريقي أنتي إسلسلسي فلو موسى النبي الله كيلو قولي ريتاليني ما جنفر ورمو واتقورا من به بسي على خدرنا نعبلو مي wọ́n wá fẹ́ kú ní pọ́ǹtì yẹn bí wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ ma tàlẹ́ǹtì ọ̀rọ̀ rẹ sí ní mímọ́ tó ń sọ wọ́n wá rí ẹkọ báyìí ọmọ káàm sàbí ànẹ́bù muhammad bíi abdullahi ibn abbas wá béèrè lọ́wọ́ pé ìrẹ́ ẹkọ báyìí èmi àti lágbájá ọmọ làkàṣègbè là ń fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìtàn nàbì musa àti alkhadiru ìtẹ́mi wí ni tó ń sọ ni so ní kankan látọ̀dọ̀ nẹ́bà muhammad ti ọ̀pá rí ọ̀rọ̀ yẹn ọwọ́ àzọ̀kí bẹ́ẹ̀ ni àwọn gbọ́dọ̀ nẹ́bí sọ̀tàn musa ọmọ israel musa ti israel
àti alkhadiru wọ́n wá sọ ìsẹ̀lẹ̀ yẹn. Wọ́n túnmọ̀ pé láàrin ara wọn so gbogbo nǹkan tó mọ́ jẹ́ pé ọ́dà ó lé dìde bíi pé wọ́n ń se ìfanfà láàrin ara wọn. Wọ́n a máa wá ọ̀nà kan sí kejì lórí ẹni tí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣe déédéé mímọ̀ kí wọ́n tó máa sọ̀rọ̀. Ẹni tó bá jẹ́ pé wọ́n ń sọ nǹkan tí wọ́n lálàáfíà tẹ́lẹ̀ yóò ṣe jẹ́. Bọ̀n tí Al-Imam Al-Bukhari ti pè ní báàbù Al-Khuruj fi Talab al-Ilm, wọ́n tọ́ka sí jíjáde sí Musa Nabi Ọlọ́run jáde tòun ti jẹ́ Nabi Ọlọ́run lọ́sọ́dọ̀ ẹrú Ọlọ́run tí Isa Nabi Ọlọ́run Al-Qawli Sahih wa Qawli Jumhur al-Ulama Salafa wa Khalafa. Al-Khadir Isa Nabi Ọlọ́run lórí ọ̀rọ̀ tí ó fi lálàáfíà jọ. Ẹnu ma ọ̀rọ̀ yẹn lásán ló kó bá àwọn Sufi kan láfi ní Maqamu Al-Walaya fọ́nkọ́ Maqami Nubuwwah. Gbé ìjẹ́ ni Ọlọ́run ó ju ìjà Nabi lọ. Gbèyàn rí Musa àti Al-Qadir Adúrúmọ̀ tí alẹ̀ Nabi Ọlọ́run ti ṣe Musa ó ṣe kí ni tí ọmọ tí Al-Qadir sọ fún. Wàhádà Dọ̀lẹ́ Al-Mubin ojú ọ̀nà ànúgbà ni bí kìí ṣe pé àwọn jáfẹ́ ńlọ lájọ lórílẹ̀ Ọlọ́run ọba ìkìlá nínú àwọn ẹ̀dọ̀ Ọlọ́run tí wọ́n jẹ́ múmi ní wọ́n láwọn anábì ọlọ́run òjíṣẹ́ ọlọ́run àtà ọ̀rọ̀ anábì tó sọ fún agbé káyìrò náà sọ kọ́ ní àwọn tó fi ń lórí jùlọ nínú àwọn èèyàn lápapọ̀ láti bẹ̀rẹ̀ dókun òun làwọn tó bá mi lùgbà jíjẹ́ sàábí ẹ̀rí sọ pé níta anábì gbà lérò ní ma ádà anábì yìí náà wàlú mọ̀sálì tábà ti yọwọ́ anábì ọlọ́run kò ní o. Kò síbi sàábì kan ṣe tóbi tó Abubakar lọ́gá gbogbo àwọn ọmọlẹ́yìn anábì Muhammad lẹ́yìn àwọn anábì ọlọ́run yòókù ní o nínú ẹ̀dọ̀ ọlọ́run. So wọ́n sọ bí sẹlẹ̀ yẹn ṣe sẹlẹ̀ ó ka hadithu fún wọn ó sì parí ìjà wọn láàrin ara wọn. Wọ́n ká lókùn mọ̀ pé ntẹ́mi sọ yìí ìwọ̀n àmọ́ rẹ̀ tó sọ àtẹ̀mí yìí lọ correct. Èmi ni rọ́kùnmù 25 lòun láwọn tó lè lọ pẹ̀lú ohun tí ó túmọ̀ pé ìmọ̀ sálẹ̀f ó máa ń sáwájú ní tí wọ́n bá sọ àbí tí wọ́n bá ṣe. Al-Imam Bukhari ni báàbù tahrid an-nabiy sallallahu alayhi wa sallam wafd Abdul Qais ala an yahfadhu al-iman wal-ilma wa yukhbiru man wara'ahu. Ìdílé ńlá kan ni wọ́n á bá nabi lórí ọ̀rọ̀ islam ọ̀nà bẹ́sẹ̀ islam kí ni bẹ́nu islam. Bí gbogbo wọn ti wọ́n wá wọ̀n lè wá tilétilé àwọn kan náà ni wọ́n jẹ́ delegate. Bá nábì tí wọ́n encourage wọn ó sì wọ́n lójú yẹ̀yìn pé nígbàtẹ́ bá ti wá bẹ́yìn ṣe wáyé o aṣojú lẹ̀ ń jẹ́ fáwọn èèyàn yìí. Ìdí ń jọ́rọ̀ imán tẹ fẹ́ béèrè ìdí ń jọ́rọ̀ mà tó so mọ́ ẹ̀yà àhà o ẹ̀sọ́ dáadáa ẹ má gbàgbé o tẹ má ṣe délé àwọn tẹ fi sẹ́yìn táwọn ò lè wá ẹ ṣàlàyé fún wọn. Ẹ jẹ́ mọ̀ pé àǹfààní tí ń bẹ́ ń bi àwọn tá a lọ kéwú lásán náà nìyẹn kì í sípa afẹ́ sí fáàrí láàrin àwọn èèyàn. Àǹfààní àwọn tá a kéwú lásán náà nìyẹn akẹ́ òmù ni akẹ́ abroad ni o ẹjú ṣe wa ni pé àgbọ̀dọ̀ parọ́ fáwọn èèyàn wa bọ́rọ̀ bá ṣe jẹ́ ọlọ́nsọ anábìsọ ọlọ́nsọ anábìsọ. Bàbá ṣàìsí bẹ́ẹ̀ ọ̀nà ńlá ẹ̀kọ́ tí mẹ́mí náà ni pé ìmọ̀ sálọ̀f anábì tún ni wọ́n débi pé táwọn kan bá wá tí wọ́n fẹ́ kọ́ mọ̀ nínú ìdílé kan yóò encourage wọn pé tẹ bá délé ẹ fi jíṣẹ́ fún wọn o ká má sọ nǹkan mi tó yàtọ̀ sí tẹ́yìn náà mọ̀. Ìrọ̀ ló ṣẹlẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ Malik ibn al-Huwayrith sahib al-hadith sallu kama ra'aytumuni usalli. Ọdọ́ langba làwọn fi lílẹ̀ wọn fọ̀nà lẹ̀ ọ̀dọ́langba ni wọ́n bí Malik ibn al-Huwayrith ti sọ tó gba àdìtú anábì ní ẹ máa kírun bẹ́ẹ̀ ṣe rí mẹtìmù kírun. Wọ́n lo bíi 20 days ogójọ́ lọ́dọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallam anábì ti wá di pé àwọn ọ̀dọ́ ẹlòmí ẹsẹ̀ níyàwó ní wọn ẹlòmí bàbá rẹ̀ yá rẹ̀ ó kò káàtà rẹ̀ àánú wá sí anábì pé àwọn kéwù tẹ kéwù náà tó gẹ ẹ ti mú nǹkan tó pọ̀ ẹ máa lọlé àmọ́ tẹ má délé o ẹ kọ́ àwọn èèyàn yín ọ̀dà nù tẹ kọ̀ wọ́n ni pé sọ́lù
kama ra'aytumuni usalli. Oro yin ko ni theory la san practical thing lo de mi annabi te fi lele fonale e ba ti dele o e ma kirun be se ri mi annabi na ti monki. So ile ye kon lo na on salaf ima lo so na wa fa irun kan ye ka ma muni aje bi ta ba da fa ta fa aje pe ima n soro eyin ni iru afa pe yan ma jina si afa ti o le wa kun ati sun Olorun o dun le wa kun nu ese afa ma ba ta won yan kan je ni iru afa pe yan ma n sora si fun afa de pe o da ka ma ti ibere ibere o ko ti dan wa wo ta na dun ke ni lodo afa wa fe ko ni ke ka jara o be ba ti bere ti o lala fe a ti o so mesin ti o wulo fun sunna yin yo le yin lapare. So idan inu la nasalafu ni yaba kana babu 26 utali babu arrihlati fil mas'alati nazila wa ta'limi ahlihi. Allah ba sawani ana le san lori o isale uqba ni Allahu akbar en to wa ni maka o si bukata soro lati madina oro yen de le separate family je ba je pe jo separate family nani esi lo se koko yen pe yen le se rin ajo why kilo fa agbara rirun to jo be ninu awon anfani meta dum lati e fi pari ko se boju se kan wa na to o da ka ka awon anfani yen awon fa meta kan toto awon meji gbajuma nla nla ni won fun wa ninu awon imam mere ni Olorun ba ke gbogbo won ilana ke ko won onto wasona gbe ba se ba won asaju won ba won na se ba won ba se balodo sa awon sa bi ba na bi se ko won yen ni yen le se ni ajun tori pe kesi kan sele ti won mo dajo pa re o wa wa won yan ti o ti e bo dajo re ni lu re ko ri yo lo lu mi ni le to re ko ri yo lo le to mi awon salafu man se be yuro ni hadithu eti eti yen so fun wa isale isale se ukhba ma الحارث افياو اني تو ف كما بي اوما يا اون ني تي وان جو مو يان اون سي تي فيران سان غي يو تو ابي كون يتو ان با جي تو وا تو جو اون تو تو اون ويجي جي وانا وا سو فو ان بي اه اوما يا ري لا وجا اه او كا لا يا بي باو يا سي سي لي اما كونتينيو ني ابي يي يو تو او توري اكو sari ma si fe nuri al ilm qabla al qawl wal amal odudu an nabiy muhammad sallallahu alaihi wasallam ni madina all away from makkah si madina tori izwe o si so bi oro se ri anabi ni kayif wa qad ki kilo to fe mo ma da ma re si won ti salaye bo oro se je kun kal kutu kal ku allah akbar awani salafu awon sahabi anabi aljana tun wa wo lawa na ta wa ti juwa le beri ni wo lawa na wo ko se ye meji fa faroko a uqba uqba fi obi ni yele dora na bi ni kayf istola n beri beri ni bi oro to ti yanju o se wa n bo ru oro ba won wa ma ru masala won ni wa qad qil ma ti zo n to se le ko pe o ma ya re mina arda'a iya kana lo ko yin lo yan pa to ti je pe ma je ko pe lori e ni fara yumana ninu lana mi ta won salafu wa ta gbadọ fi jọ won bakan na nibi iyan mo mo ko to se nkan kan oro ni abise oni 27 babu tanawub fi al ilm Allahu akbar lo nda ko masa sana wa na o Allah fa ta ma lo ki lo do won ani wa se kan ta ma lo lo so su be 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 ah idiwo kan wa fe sele se mi asijoje ni bo ajo ngbe ni adugo kan la wa abore ni wa mo adi gore mi o le rai lati lo a eda ke ba mi ka oro sheikh wa eda kan masala je ba jo ti awon anfani je ba ko le ma share pelu yi o lodo ti wa ko ni ri be enikan lo atendi halko a ma soro unu mo ba adasi yẹni kò rí bẹẹ ọrọ sheikh lazo azọrọ ẹlòmíì ẹhẹn ìwọ náà fẹẹ dá sí lágidi àtànáwù bù ni pé
kí arúlé ara wa lá èmi ò ní ara yìí tẹ bá lọ ìdákun tẹ bá ń bọ wọn mú tan umar àti jaru rẹ wa min al-ansar afa umar ibn al-khattab radiyallahu ta'ala an o túmọ̀ kí àwọn sàábì yẹn bá ti gbàdí ìsìnwá kí sì gbàdí làwọn náà wà níwájú annabi yasma'u ba'dhum ba'dha wa la yukadhibu ba'dhum ba'dha elemi le gboro da nabi muhammad ma rasulu re won ni la o le ni sami'tu o le gbo odo e ji sa nabi sahabi lo gbo odo re yesu ni kini sami'tu rasulullah sallallahu alaihi wasallam ko clear tori odo sahabi na lo ti gbo wa kulluhum udul wa sallaga ba ke bi kan no won yesu paro nta ma si gbagbe ami ti won ba yi won won ni wi lagidi so idan hadithu 89 yen al imam al bukhari afo ni ma nla yen o gbe isele al ansar wa eni so je ara madina ti o je ni bo alabagbe alamuleti fun umar bi won se man se ojo ti umar ba lo umar o so ti won ba to ba gbo ojo ti won ba lo ti umar o lo umar no be ni kile ko lo da nabi muhammad sallallahu alaihi wasallam ninu awon kan mi tali silam fun ni ninu awon tabi ba ti imam bukhari awon edis re to mo wanu kitabul ilm to tuma orda wa nbe itan gbe o nila na ti salaf fi kefo oni babu ta'lim ar-rajuli amatahu wa ahlihi melo wa lori aye fun yawo wa lati ko mo bayi te gbo bayi awata kiu lani yawo se gbo ti won fi se babu babu تعليم الرجل امته واهله ادل لربيرين وما جاء بقول سر ما سي بين كان جاء بيو ما في صدوا وا لوبيرين اتي ياويا نينو انا تي ما با ترين و لوري كون في جوسن لاف ني بي كان ما كاتو ما سي كان وني كي ما قوم ما سي بي حديث تو دالوري وا حديث 97 in to jona ni hadith 20 babu 22 yen na o joro oro yen na ki eyan layi loto lati ma pa won obirin babu idhatil imam an nisa wa ta'limihin al imam be muallim lo do po re o e to ti lo si wajna babu tori al imam al mas'ala al imam ti won se nso ke se imam masalasi ni won gba lero ni pele o titi ti o je pe imam masalasi na ka usu mo ni pele islam imam masalasi man ka e man so awala ada ko e je o je imam masalasi alim ni o je muallim ni o je bi o ba te wa mo bo kan laye yo ma ahkam tata'allaqu bi taharati wasola obi babu yen si fe to ba se ara so yen kan to fe gan ni o ka ko ko je wa ma gbo kan lopolopo yo ma awon adajo to de mimo mimo ta mara amayi ati bebe lo ati idajo to de yun gbo e ka run ta mo ki amale ni al imamatu wirathiyya al imamatu wirathiyya wa hiya bid'atu bid'atun ifriqiyya وربما في بعض الدول لنوا عددا لافريكا لوى اتوا يمين كما سو امام دوكو ايديلي نينو تو انتا كاين لاي جارا ولي لوري ني كو يكو مالو بلا ما جنيري سا تمبو المساجد بيوت الله الى الله ولي بوكو وا مسلمين لاني اري تي او لي ليدي ولا تي ما كيرو ني مسلاسي كوميونيتي اوا تو با كيو نو كوميونيتي تي وان فيتي ناني àwọn aláwọn tó kí ó tó pọ̀ ó yẹ káwọn káńsù máa wà lórí báwọn láti máa yan ìmáàmù tó ka tó sò àbí aláwọn bá wà ní kílá kọ́mùsà tún wọ́sẹ̀ nínú àwọn kan míì tí ó ń túnmọ̀ ìlànà sẹ́lẹ̀f hadith yẹn bá wà ká ó yẹ kó tún láyé láyé mí náà mẹ́sà ká hadith 99 la fẹ́ bá wà ká باب الحرص على الحديث 33 نمبر 33 نو ايدنسه
كتاب العلم باب الحرص على الحديث لأنه دعوة سلاف في يتصاوى نبي كما كسواد وقوقا من لجو كورو ويجاك ينكدية توام وأنا أقول لك أن أنا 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 أقول لك ofe ma si si afare bo si da tu lodo re o la se ka olon lo fun o o je ko laju mema o je ko le ko npa ma bo ko tuma npe gbogbo nkan to gba lodo re ni al ma'lumatu sahiha o tuma gbogbo e lo correct tuma je ko duwa diskuje re to do re ati khoto uhu ati sawabu won o fi je muallim ba zo na ba nko yan as a teacher ati mistake afa ati to correct oni ma ya tore ama jalasa inda alim al fulani wa dukro da fa mi na ayub je wa ko ta ila na al sunna ni o idha arata an ta'rifa khata muallimika fajalis ghayra to ba fe ma ko sa fa re ani fi yin won to bi won si lero to ba joku ta fa la ni fi o mo se afare fiku yi won daada to abi won ma ni pa fiku taharo ti mara yi won won ma ni pa fiku as-salati runa yi won bo to ba kan fiku ul miraf won o to be en to ni won si pelu pipin ogu won ni ma to to ba won mi en ba joko te lo mi ni won mo ba won sala o se se pelu mo won ni bidati lo òun ni pé ìlú dúkòkòrò nípa ìmọ̀ nípa hadith àti gbogbo ìmọ̀ lápapọ̀ eléyìí tí alimọ̀ bọ̀ wọ́n rí pé hadith àbí ọ̀rẹ́ ràwá hadith 99 ẹ bá kà صلى الله عليه وسلم حديث 99 اوكي الا يسالني عن هذا الحديث احد افضل منك لما رايت من حرصك على الحديث لما رايت من حرصك على الحديث هذا شهاده نبويه لراويه الاسلام ابي هريره فتبا لمن طعن في حفظ ابي هريره انا بلوم afẹ́mu sincerity àbú ẹ̀rọ nípa pé àdìsí jọ lójú ìmọ̀ nípa àdìsí ó sojú gbogbo sí ọlọ́run sí fàánú rẹ̀ wọ́n tún máa ń pè kìí sí how much it is how well kò lọ́dún márùn lọ́dọ̀ àdínẹ́bọ̀ àmàhámà ọdún mẹ́ta àti pínísì ẹwù mọ́ tó kójọ bí ọdún mẹ́ta wọ́n bí àdínẹ́bọ̀ àmàhámà sọlọ́lá ọ̀sán bitalen ti o sori ire isipe to si pe lojo gbe di alkiyama ju ti o sori ire julo en to bi anabi na bi adisi abo re lo bi anabi so pon so anabi won confirm ke mo ti ma pe ko se nikan ti o sawaju re bi ire o ni fe ma pupo ni fi hadith pupo bi wona lo ko bi ire asẹ́yìn láyé yẹn ta fẹ́ mọ̀ ní pé wọ́n lójú kòkò ìmọ̀ sójú kòkò àwọn sẹ́lẹ̀fọ́ àwọn sáájú wọn àwọn sàbẹ̀nà àwọn tó tẹ̀lé wọn nínú ọ̀nà tó máa fi ní ìmọ̀ síwájú ká tó máa ṣe kan ni ẹ tó jù kòkò rẹ̀ ọba pọ̀ kò ní lè máa béèrè nínú ẹ̀ wádìí nípa àmọ́ bó ti tó àti bó ti yẹ ṣọ anábì ti jòyè pé ẹni tí yóò rí ìsìnkú anábì wa muhammad má jẹ mu ni kó mọ̀ kó sínú ẹ̀bọ̀ bí ẹ bá ti jẹ lẹbọ anabi ò ní sí pẹ rẹ o káwọn tó wá sọ ní táwọn anabi ní ọgbà mi bọ máa mi mo bá dá aláàkẹrọ aláyàrá làwọn máa pè o anabi ní ó sì pẹ
ìsìpẹ́yà tó sí gbígbà là fàúnà gafar gbogbo iná ṣẹfàá wọ́n ń kọ́ ìsìpẹ́ ìbẹ̀bẹ̀ ní jẹ́bẹ̀ pẹ̀dàkùn ẹjọ́ ẹbánfilẹ̀ ẹbánsí tó má bẹ́ẹ̀bẹ̀ lọ́dọ̀ àwa náà bọ́yọ́ mọ́ wá sẹ́ sẹ́pọ̀pá lọ́pṣẹ́ a lè gbá a sì lè mọ́ gbà wọ́n tún máa kẹjọ́ sí pé tí ó sì gbà láà gángan níta ní ọlọ́run ọ̀rọ̀pọ̀ láàrín anábì ọkàn bẹ ọlọ́run ló sì wá náà àhàdísù ṣẹfà pé àwọn tó wọn fi bẹ ọlọ́run tó wọn fi máa sa ọlọ́run tó wọn fi máa kí gan ọjọ́ pé ní alkiyama ọlọ́run tó kọ anábì tó mọ̀ kí wọ́n anábì ti máa kalẹ̀ sallallahu alayhi wa sallam àṣàyè ni pé àdísù ṣẹfà yẹn nípa pé ẹ tí ó jẹ́rìí ìsìnkú anábì muhammad tí ò bá ti kó sínú ẹbọ kò bá lẹ́sẹ̀ ẹ̀rí jẹ́ yẹ wa pé nínú àwọn tá ànábì ò sí pẹ̀ ni òun ló fi jẹ́ pé tàwáhíì ni wa ọlọ́run lọ́kàn ìsìnlọ́run lọ́kàn ìgbójọ́ bá sinámù jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí ọ nínú tí èèyàn fi lẹ́tọ̀ọ́ sí ṣẹfà àti nàbí sallallahu sallam nasalallah subhanahu wa ta'ala allah yahrimana ṣẹfà àtàhù sallallahu sallam ọlọ́run jẹ́ kí ìsìnkú ànábì jí wọ kókà kó wa. Bẹ́ẹ̀ báàmù 38 ọ̀dá lórí ìtànsọ yìí báàmù 36 ọ̀dá lórí ìtànsọ yìí báàmù 37 ọ̀dá lórí ìtànsọ yìí báàmù 39 kìtàbàtù ìlú 13 ọ̀dá lórí ìtànsọ yìí báàmù ìlú mi wà ní ìdọ̀tí bí lẹ́yìn àwọn àmọ́ kí wúlò àṣàlàbù wọ́n dà púpọ̀ bàbá gbé hancock bàbá gbé mùdákẹ́ rọ̀sọ́rù ibẹ̀ ló ti mà bóyá wọn ó nífẹ̀ẹ́ kí wà bó nífẹ̀ẹ́ kí wọn pe ìjà àmọ́ aka bukhari ní mọ́sálásí wa yìí pé alẹ́ kan lọ́sẹ̀ lóru àwọn yóò sùn lọ dìgbà àbí ìbáàbù àlẹ́ìlmi wà lẹ́ẹ̀dọ́tí bí lẹ́yìn ọ̀dà àwọn ẹlẹ́ ọ̀ challenge ẹ̀lẹ́ wípé ìgbàwọlẹ̀ tó bẹ̀rẹ̀ yìí wọ́n tún lóru lóru àní báàbù àlẹ́ìlmi wà lẹ́ẹ̀dọ́tí bí lẹ́yìn bẹ̀rẹ̀ sọ bukhari kìtàbù kìnà sí kọsíbẹ̀ kìtàbù àlẹ́ìlmi ó sáré pa lọ́wọ́ àti yóò ní ilmu salaf kọbílẹ̀ lọ́wọ́ ìwà láàmà ẹ̀dùn ojú ayé wọn láàrin ọ̀sẹ̀ kan pẹ̀lú ẹlẹ́yà kó tó yẹlẹ́ wàlọ́hì mọ̀tọ́lá àtò lẹ́yìn àwọn ẹ̀kọ́ tí a máa ń kọ́ lóru táàmà kàtẹ́rà mọ̀dàkẹ́rọ́ tó lẹ́yìn kájà máa kó jẹ́rà kíkí ni wọ́n máa ń pàǹkà yìí kí lọ́ọ́ hàn pàǹkà yìí ó tóbi gan àwọn sálàfò láwọn ìtàn tó lágbára nípa rẹ̀ wọ́n làwọn àfọ àmì bẹ̀rẹ̀ sí ka hadith láti ìgbà tó ti bẹ̀rẹ̀ láti maghrib wọn kì í ṣáì tán wọn tó padà sí lẹ́yìn ṣáì títí tí alùpàjà rẹ̀ fi yíwọ́ sí àwọn yóò wá dàbí àwa òun ló fi jẹ́ pé irú ìlànà wọn òun ẹ̀jẹ̀ wa náà máa lò àwọn tá a bá ti jọra wọn pa nígbìyànjú pa àmọ́ ẹ̀jẹ̀ kóra wọn jọ lórí dáadáa a máa jura wọn lọ ká sì mọ̀ bẹ́ẹ̀ tàbájọ pé a máa jọ tó àdínkù tó máa gbá ẹnìkan nílé màá jù wọn lọ pé kílẹ̀ ti kàwé mọ́sálà yẹ́dà pẹ̀bí sí wa láǹfààní irú ọ̀rọ̀ yìí báwo láti tún wá díẹ̀ sí i dọ́ra àti màá kọ́wọ́ ojú wa lọ báwọn sálà ọ̀sẹ̀ máa ń gbà fún àwọn nìyẹn báwo asamor filail facebook lẹ́nu mi máa fi ń najú lóru tiẹ̀ facebook ni ó lè bọ́ lórí facebook láti 1:30 dé 3:30 àsìkò tí ó wàá kún lọ́wọ́ ti tàá jù dí ìgbà oníṣẹ́ tọ́nà wàá lọ pé oorun ya tàájú ìdíwà ní sẹ́sẹ́ asámọ̀rù òní ká máa fi mọ káwọn asámọ̀rù ìwọ̀n hadífù fi lẹ́yìn asámọ̀rù ìwọ̀n hadífù fi lẹ́yìn ìmọ̀ sọ̀rọ̀ lóru náà gbé ní asámọ̀rù nítafẹ́ wa máa sọ̀rọ̀ tí sẹ̀ríà tí sínú àlá kò dá ká máa sọ lẹ́yìn ìṣáì tó bá jẹ́ mọ̀ lágbé síbẹ̀ ó lẹ́tọ̀ sí pẹ̀lú wa torí aláṣù náà ni pé kàró ha aṣọ rẹ̀ ni kàró ha nítorí lè fi di muharram wọ́n ní kó jẹ́ pé nǹkan haram lèyàn sí bọ́ alhadith fi lẹ́yìn ìdákàna bilil fajais à ń sọ̀rọ̀ lóru lẹ́yìn iṣẹ́ àwọn tó ń rojú ọlọ́gbà òfin wa dago mẹ́wàá òfin dago méjìlá ago kan ago méjì tó bá jẹ́ kẹ́fẹ́ lẹ́yìn àwọn sálàfù máa ṣe bẹ́ẹ̀ nínú ọ̀nà tàbí kó máa jọ ni báàbù 42 náà dá lórí ẹ̀ báàbù 43 náà dá lórí ẹ̀ báàbù 49 náà dá lórí ẹ̀ mo fẹ́ kọ́ ọ̀rọ̀ wájọ ní káfíńtì bíi so alert
باب الحياء في العلم نمبر 50 باب 50 سيبي زاري إما سلف تاو في نيميما ويتيجو لاتي بيري ويتيجو لاتي تتلا وبا جواجو أبورو مو وبا جواجو ọmọdé yàgbé ayé ìyá rẹ̀ sójú wọn ni wọ́n ti sìn ín wọlé ọkọ àgbàlámọ̀kọ́ lọ́hún sànù ọmọ yìí kìrọ̀ àtúrò yìí ni òye mi ẹ̀jẹ̀ jòkótì hadithu rẹ̀ mọ̀ yanjú ẹ̀jẹ̀ sànfàní lára rẹ̀ àwọn sálàfọ̀ báyìí ti jù débi mọ̀ tọ́rọ wọn pé alẹ́ ilmu kọ́bílẹ̀ kọ́wlí kìí sìn yàn ká kìí sìn yàn méjì kìí sìn yàn mẹ́ta ló fi rin lẹ pé ọ̀nà mẹ́ta tá a máa ń ti ń gba ìmọ̀ tèmi àti yín ọ̀bá rẹ̀ láti gbà máa ń bẹ̀ a lè jẹ́ ìmáàmù fìlẹ̀ ìlú ta ni jí adarí mọ̀ ọ̀nà tí ó rọ̀ wá lọ́rùn jùlọ lẹ́ni tó jù wá lọ ìyún yìí sábà ní èso bí kú jù mí lọ náà tẹ́lẹ̀ ó jù mí lọ lọ́jọ́ erí ó jù mí lọ mọ̀ bẹ́ẹ̀ wá ń gbà mọ̀ lọ́nà yẹn nìkan kò tí ì túmọ̀ pé tọ́lẹ́bù lẹ́lẹ́mẹ̀ tí ó ń wá mọ̀tayẹyẹ ni títí tó fi gbà mọ̀ ẹ̀ndà máa ń mú wà ní ònàga ẹni tí ò tú ọ lọ́jọ́ erí ò tú ọ ní experience àmọ́lọ́hún fata allahu aleyhi albaabi fulani min abuwaabi ilmi a ọ̀rọ̀ mọ̀kan yẹn jújù lọ́dọ̀ rẹ̀ fọ́gbọ́n àgbàlagbàgbà lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà pẹ̀lú bóyá olùládàbí tí fi ń gbà náà o nínú kí wàá kọ́ mi ní àdìrí òun náà lè sọ yẹ́dọ̀ pé a brọ́dà ìra yẹn jọ lápẹẹrẹ ntàfẹ́ ló ń bẹ ọ̀rọ̀ mujahid náà mú wa àtọ̀rọ̀ bin abbas náà mú wa nípìnlẹ̀ ẹja ń mọ̀ ọ̀rọ̀ mujahid tó mú wa mu alákọ̀ọ́rọ̀ mẹtìzó mẹ bìhí wàláyà tó alẹ́ wọlé ìlmà mùsùlùmíìn wọlé mùsùlùmíìn ìmọ̀ àwọn méjì yóò lè kọ́ mọ̀ láyé kò síbi gbogbo bí táwọn wà wọn ní rí mọ̀ ẹni tó bá ti lè tijú tayọ tó yẹ àdísù báwọn obìnrin yìí tijú síbi títí ju ò lọ ẹ wo ìyàwó tẹ̀blík ṣe jẹ́ láì mọ̀ kan bá mú àbí ìparọ́ mọ́ wọn mo bù mọ́ yẹ̀yẹ́ lélẹ́yìí túmọ̀ àbí àǹsàn tó ń ṣẹlẹ̀ àwọn ìyàwó wọn ní lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn ìyàwó tí wọ́n máa ń lọ obìnrin wa di kúrú tú kalẹ̀ ẹni tó kéwu gan kò sì fi wá lọ́rùn lẹ́lẹ́ kò fi wá lára balẹ̀ lé wàhálà ń ṣẹlẹ̀ ká tó wá ní gúrúùtù tí ò ti ẹ̀kẹ́ rárá ìyẹn ni pé ẹni tí mujahid ń sọ ó ní ẹni tó máa ń lè ti jú síbi ọ̀rọ̀ tó yẹ kó gbà ti jú ọ̀rọ̀ mọ̀ ẹ̀ mọ nǹkan yẹ dákẹ́ kọ́ mi ẹ̀ gbọ́ nǹkan yẹ ṣàlàyé fún mi ìyẹn ti jú yẹn o ọ̀dà tó máa jẹ́ pé àánà mi ni òun náà bẹ́ẹ̀ náà ẹ̀kọ́ táwọn sábẹ́ lò á ojú mọ̀ tìmí kó wáyé kó fẹ́ máa béèrè ìbéèrè tí ó máa ní òun ṣe pẹ̀lú tí n bá ń dà sára báyìí á lè wá ní bí ìlú ànábì dàrẹ́ sí bọ́lá kó jẹ́ fámìlì rẹ̀ dání ọ̀nà al-muqdad bí bá mi lọ bí ànábì ẹni tó bá lè tijú dayọ ní tíṣẹ́ rí ọ̀fẹ́ sọ tí onílé ìfẹ́ béèrè ìbéèrè ìpínlẹ̀ ìfẹ́ tẹ́ ẹlòmíì wọ́n fẹ́ kéwu nípa ìdàkùn tí ò nira ṣé bí bá ti gbà wọn lọ́dọ̀ rẹ̀ kò láì ní máa jáfa mi lọ ní gbogbo ọkọ náà bí kàn tí mo pàfà mi tí mo sàǹfà ńlá rẹ̀ ni kò ní dé mọ́sálásí mi ní sìkọ́ni pé báyà mo kéwu mi kò ní ibi máa ń wù àgbà ẹ wọ àbọ̀ tó bá wọn èmi lè bí òfin kúmà lé pé jẹ́ aṣẹ ìkùnà àbí bẹ̀ kọ́ni kìí sábà ní ọmọ fàá lọ́rùn káàkiri pé àwọn alákọ̀ báwa ṣe máa ń ṣe ni àwọn afá sálàfì sí bá wọn bẹ́ẹ̀. àfọ́ tó máa fẹ́ fọmọ gba star tí ó fẹ́ sọmọ náà di pé òun náà padà wá sí wàsá fẹ̀kàn tẹ́lẹ̀ sí ní ìjẹ́ àfọ́ àsọmọ kéwù yẹn kú lára èèyàn kò síbẹ̀ yẹn ṣe ṣàkóso tó yẹ mọ̀ pàápàá yìí kọ́ ọ́n. padà kó jáfọ́ mídíà tó bá yẹ pé yẹn rí mọ̀ gbà lápẹẹrẹ náà ẹni tó lójú ti tayọ òní ẹ kọkọ olójú jẹ pé àlọmọ àsàwọn obìnrin lẹsọ lórí pé obìnrin gangan ni ìtìjú ọ̀pọ̀dọ̀ tán lára rẹ ẹni tó fẹ́ bèèrè bèèrè nù àdìdì yẹn ojú yẹn pé ọ̀rọ̀ ẹ̀sìn ni ò fẹ́ mú mi tìjú lórí ọ̀rọ̀ rẹ yà nẹ́wà mọ̀ọ́mọ́
kìí gbé mojú mi ò ní tí ò lè jojú tí o. Èyàn kejì tí ò ní rí mà kọ́ òun ni Al-Mustakbir, ẹ tó ríra rẹ̀. Ṣọwọ́ fẹ́ lọ kéwú, yóò wá wò yẹn yẹn ká má fi mà pín lọ kéwú, yóò wá sọ tíra sínú àpò, yóò tún wá wò pé ẹ dàpọ̀. Má yà dọ́rọ̀ kẹyà rọ́jù. Àwọn pòfẹ́sọ̀ ń jòkó sí wọ́n hálùkọ́ àwọn àbúrò tí wọ́n yanú lẹ̀ báyìí ní Saudi. Pòfẹ́sọ̀ ń ka kéwú fáfá tí yẹn lè dínkù pòfẹ́sọ̀ kó wá tó máa kàtírà fáfá lọ́dọ̀ wa. Pòfẹ́sọ̀ ṣe ẹ̀ ẹ̀ ṣe táwàdà dọ́kítọ̀ àjòkó sí wájú àwọn àfọ́ àti ẹbí dọ́kítọ̀ ní ka kéwú. Nínú ẹ̀gzámù tó kọ́ mọ̀tẹ́yìn náà ó máa rẹ̀ ẹ̀ ṣe kéwú wọ́n ni kọ́ríwò Àlámẹ́tì Màdínà fi hadith. Al-Walid Abdulmuhsin Abbad afọ àwọn àgbà ní ma ń ka kéwú fún wọn. Sheikh Rashidan hafidhahullah wa ra'ah wa baraka fi ilmi wa jazahullah anna khayra. Afọ àgbà dọ́kítọ̀ àwọn ni wọ́n ma ń ka tíra fún olùmọ̀ àgbà yẹn. Bí láìpù tí wọ́n ṣe wá rí nìyẹn. Bí tírẹ̀nì súnà náà ṣe rí nìyẹn. Lọ́lọ́run fi ń ṣe é ní rọrùn fáwọn náà pé gbogbo wa náà irrespective level tá a bá wà yóò rọ̀ wá rọrùn láti ṣùkí nìyẹn láti jòkó síwájú àwọn àfa. Àmọ́ ká lékún rẹ̀ àwọn nǹkan tí èèyàn máa ń máa ń pa rẹ̀ kò máa jọ mọ tá a bí èèyàn lè rán máa ń léke ó pé jẹ́gbọ́n onípadà tó kọ́ wa láwọn nǹkan mí o. Àǹfààní pa bí wọn a sì rí wọn tọ́ náà nù. Ẹlòmíì bàbá mi mí ní àhàlì sunna kì í ma Kùránì kà dáadáa àwọn ọmọ rẹ̀ sì ma Kùránì kà ọlọ́run ti sàánù rẹ̀ àṣírí rẹ̀ ti bò sílé wàhálà rẹ̀ ti yọrí jòkó táwọn ọmọ rẹ̀ kọ́kọ́ má tún fàtí ẹnu rẹ̀ ṣe. Nínú àǹfààní kẹ́ ẹ ìran wọn náà nìyẹn ọjọ́ tí yẹn mọ̀ mọ̀ pé á orin ni islam orin ni sunna wàllá mo lọ jọta àwọn ọmọ yìí bá ń ran yín létí tẹ́ ẹ gbàgbé gan àbú sẹ́ẹ̀sì àdúgbò báyìí àbíwò yìí sọ́nù létí yìí ni àádùn ni wàllá àádùn ni kí ọmọ yẹn gbọ́ ẹ̀sìn yìí àbú sẹ́ẹ̀sì ṣe nǹkan báyìí ní wàá àdùgbò alhamdulilah. Tọ́yẹ nínú àwọn ọ̀nà nìyẹn ní àfọ̀yàwó àṣà ìsọ̀bí nìyẹn anisa nisa ul ansar lẹ́m yẹm náà haya ayé tafa kọ́hìnà bí di. Ẹni tí ó gbọ́dọ̀ lójútù jùlọ lóbìnrin bọ̀ kò débi ilé kéwú tó bá dídí tún láti pọ́kùnrin ní ọkọ̀ wa. Ọ̀kan ní fohùn rẹ̀ dáfẹ̀tì náà lè ní. Ọ̀sán àzùn kan yóò yé mi. O ní wíwùn ni ò ní fohùn dáhùn alálẹ̀ ní. Obìnrin tó bá ṣe kókó. Bọ̀ tó bá jẹ́ pọ̀rọ̀ eléyìí tí ó wà sexual ni kìyàn ó wà very careful. Àfáà náà níyàwó. Kí wàhálà máa wá ti bẹ̀sẹ̀ lẹ̀. Àwọn obìnrin mi bá wọn jẹ́ pé òun wàhálà lóbìnrin mi àwọn àbẹ̀rẹ̀ tí ó dáa mí ìjọba eléyìí ọ̀fẹ́ kí òun fìtí náà eléyìí àwọn àfáà náà gbọ́dọ̀ máa. Èyí tá a sì ń sọ ni pé àwọn nǹkan tó dáa kí èèyàn béèrè tó bá di túláàsì nígbà tí èèyàn wà nílé kí ó táwọn ọkùnrin bẹ́ẹ̀ tóbìnrin bẹ́ẹ̀ kò sílẹ̀ fi láti béèrè kankan. Ó yàtọ̀ sí kóbìnrin máa wọ sọ́sọ́ láàrin àwọn ọkùnrin o rárá o. Wọ́n ní báàbù mọ́nìsítà ẹ̀yà fàámọ̀rọ̀ wáyọ̀rọ̀hù bisuwal ọ̀rọ̀ àìlè tí mo tókà sílẹ̀ kan. Àwọn sálàmù mójú tọrọ mímọ̀ ní pé tójú wá tiẹ̀ ń tì mí nítorí irísì kan sí kejì tó gba kéèyàn lójú ti gbé àná mi irú kẹ́sàn wá nì. Pàtí wọ́n á béèrè kẹ́sàn pé ní ìwà fẹ́ súnmọ́ obìnrin lọ́wọ́ àná rẹ̀ láì lójú ti àná. Wọ́n bá tiẹ̀ wá fún wọn nígbà láyé báwọn náà wọ́n sì bẹ́ẹ̀. Pé ẹni tójú ń tì òun á fẹ́ kí n máa bọ́ mọ́ wọn lọ́wọ́ wọn á rán ẹlòmíì pé dákun bá mi béèrè ìbéèrè. Ẹ tún wọ̀nà míì nínú ọ̀nà sáyọ̀ láti fi mú mọ̀. Àlì máa ń ṣe bẹ́ẹ̀ bí àkọọ́lẹ̀ ṣe sọ nínú hadith 132 yẹn. Báàbù dhikri l-ilmi wal futiya fi al-masjid ọmọ nkíwú nínú mọ́sálásí àbí báwọn náà ṣe ń ṣe. Wọ́n ló jẹ́ pé a gbọ́dọ̀ jẹ́ pé ọ̀làjú yẹn fọ́nká kó yí àwọn bàbá wa. Mọ́sálásí ẹ̀sìn ilé àdúrà tán ti máa ń gbowó jọ. Al-masajidu fi al-qarn al-awwal madarisu al-muslimin. Mọ́sálásí
lana lọ́dọ̀ àwọn mùsùlùmí ibẹ̀ náà ti kéwù ibẹ̀ náà ti gba gbogbo kéwì alkùrán ni àdíìbẹ̀ ni mọ́sálásí ni wọ́n ti gbọ̀pọ̀lọpọ̀ rẹ̀ olójẹ́gbẹ́ nù wàbọ́ ìfò almasajid fìbùldán mùsùlùmí àwọn nǹkan tá a máa fi mọ́sálásí se nínú ìlú mùsùlùmí oníká máa ráyè láti máa kọ́ àwọn yẹn lẹ́kọ̀ọ́ lójẹ́gbẹ́ ìmáàmù mọ́sálásí gbọ́dọ̀ jẹ́ tó lè kọ́ yẹn ní ẹ̀kọ́ ìmáàmù mọ́sálásí gbọ́dọ̀ jẹ́ tó lè kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn wọn bẹ́ẹ̀ lọ́wọ́ bá alikẹ́lá a nígbàgbọ́ pé tá a bá dákẹ́ gbìyànjú tá a sì dákẹ́ ìmáa fọ́ọ̀màká kò ní máa pọ̀ tí inú báyìí ní generation yìí tó bá mú irú eléyìí náà máa ṣẹlẹ̀ láàrin wa ó lè bẹ́tà by far límì ti ń bọ̀ ọjọ́ kan làwọn náà mọ̀ dàgbà lé tọ́lọ́ba lẹ́mẹ̀kú tó yẹ pé máa wo àwọn bàbá mẹ́ta wo ni wọ́n dàgbà lé wọ́n kèmí náà àti ẹ mọ̀ ó yẹ ká rí nǹkan gbèsè tẹ́mi bá gùn débẹ̀ nínú àtúnṣe àwùjọ yẹn lórí sunna olùjẹ́ pé ìpapọ̀ máa yàn láwùjọ ó ṣe kókó ẹnu mọ pé àní compromise sí wa ni ìpapọ̀ máa yàn láwùjọ ṣe kókó àní compromise sí wa ni lápàjù lọ́nà tẹ̀kẹ́ lẹ́mọ̀ ní àwọn mùsùlùmí à ń sọ̀rọ̀ nípa ọgọ́rọ̀ mùsùlùmí láì sáwọn àfún bí díà wọn náà láfi páàsì tí ń bẹ lọ́wọ́ wa sí wọn wọn láfi lè ṣe sùúrù láfi ṣàlàyé tí kò yé wọn nínú ẹ̀sìn tẹ́yẹ àti báàmù 53 lẹ́yìn yẹn máa kàn mẹ́ǹṣẹ́ àwọn nọ́mbà eléyìí lásán ní ìsọ ajẹ́ gbogbo àwọn àbọ̀ àwọn ti mẹ́nu kìtàbù ilmi àṣírí nǹkan kan tí wọ́n máa tọ́ka sí pé ilmu salaf qabla al-qawli wal amal oríṣiríṣi method wọn fi mú mọ̀ yẹn method mi tó wá dá dúró òun ni sọ̀hálàtú sọ̀hábà radiyallahu ta'ala anhu fi kìtàbù ilmi min sahih al-bukhari a jáde pọ̀ nù kìtàbù ilmi sọ̀hí bukhari níbi àwọn ọ̀rọ̀ tá a sì ń ti síwájú yìí àwọn àbẹ̀rẹ̀ táwọn sàbí ànẹ́bù muhammad bẹ̀rẹ̀ ẹnu mọ táwọn ara wò kékeré yẹn kì í sì kékeré o nǹkan àwọn ọmọ lẹ́lọ́ mílíọ̀nù lọ́wọ́ ló lè fi gba dókítọ̀ ní wàá sọ ọ́ rẹ̀ di gbogbo ẹjọ́ mọ̀ nípa àdìsí pàápàá sọ̀hálàtú sọ̀hábàtì fìlkútóbi síta mẹ́sàlẹ̀n bí kẹsàn táwọn sàábí béèrè níbi tíra mẹ́fẹ̀fà yóò sì kọ́ yóò yá yìí yóò yá yìí yóò yá yìí yóò bá di dókítà ìyá kútóbi síta lọ́wọ́ àmọ̀ ọ́ ẹ dàbí lọ́wọ́ ara tó bá jẹrìí mẹ́rin àwọn ìyàpá ni muhadith yìí ṣe lè máa haba ọwọ́ dáàbò kò rí bẹ́ẹ̀ àtàrí kí ni yorùbá máa ń pè nǹkan tó bá lágbára wà mọ́ àtàrí àjànà ọlọ́run mọ̀ kàdíìsì mọ̀ wá kàdíìsì bíi 30 fún ọ bí yẹn bá kàdíìsì 1000 lórí pẹ̀lú sanad wàláhì lásù máa tilkẹ̀ẹ́tọ̀rọ̀ bíi muhadith wọ́lá musnid ọ̀dà kìí ṣe musnid nínú ọkàdìs sanad muhammadun sanad muhammadun àwọn akáwọn tàwọn musnid lẹ máa hakẹ́dà tubáwùlà alkọ́bù alìlmíyà kìí ṣe báwọn náà ni ìyá máa ṣe ń ta lọ́pọ̀ àtà lọ́pọ̀ àwọn lákọ̀bù mà tó wà nínú ẹ̀sìn kìí ṣe lákọ̀bù mà ta yé tí wọ́n ta pẹ́ńtà àpapọ̀ mẹ́sìn ìyàtọ̀ ń bẹ̀bẹ̀ o dókítọ̀ kí ẹ jẹ́ dókítọ̀ àbí kìí ṣe lákọ̀bù mẹ́sìn wà nìyẹn àwọn ti papọ̀ mọ́rọ̀ rẹ̀ ni bọ̀kọ́ ní ìsàn àlùfàkì lákọ̀bù tó lágbára kìí ṣe gbé tó kọ́ fíkù làwọn gbé bẹ́ kìí ṣe pé ìkọ́lẹ̀fẹ́ ìlànà fata abati ilhanafiya ilakada owó àrùjọ lọ́kùn kí wọn náà máa ń pè ní alfaqi almuhadith náà ó máa bá wọn wà níjòkó aljamu bí na sọ̀yìn aljamu bí na sọ̀yìn wọn jẹ́ kó sọ̀yìn náà wí náà aljamu bí na sọ̀yìn gbogbo àdìsù sọ̀yìn ní kọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ ó sì rọ̀ wá lọ́rùn káza sọ pé àbáyé ha kútùbù síta ọkà bùhárí mọ́ rí àdìsùn ló ló kà bọ́nu bùhárí
ambele muslim kat ma zo sunan mere ogile ina ton fin yo yo bi iman sala bi si ma si man si kan lo po ba yin on la ori si si akoda si madawa elmi won ti pe ta yo aye re ati won pa lori awon asisi ti ma ma nile iwon ni ara lo po wa ila rabbina ash-shakwa wa huwa al-musta'an wa la hawla wa la quwwata illa bihi wahdahu awon ibere awon sahabi anabi muhammad mo kan yo mewa ninu kutubu kitabul ilm namba ni ma fi juwe re fun hadith abi hadith anas wa malik namba 63 hadith abi bakra 67 حديث أبي هريرة 85 حديث ابن عباس رضي الله عنهم جميعا 87 حديث زيد بن خالد الجهني 91 حديث أبي هريرة 99 إلى كفوا عليك حديث أبي موسى الأشعري 123 حديث أم سلمة رضي الله تعالى عنها وعن سائر من ذكر قبلها من الصحابة إليه ذاتي وأنينو أمور رتاتي دا قدا نبي باب الحياة في العلم حديث ابن عمر رضي الله عنهما حديث وأنت تتري حديث ابن عمر مي وأنت تفور أتري يقول يا بي يا أبا إبراهيم نعم أبا الله يحفظك 130 طيب بوبو عندو عم بيتابع لو كاديزي سؤالات من الصحابة رضي الله عنه موجهة إلى رسول الله صلى الله عليه وسلم. أما question تام سأل في لو أن نبوا محمد. أنتم أنبي إنو أن تي سلام في قوم ثم في مما قبل القول والعمل أنهم كانوا يسألون علماءهم. فالصحابة كانوا يسألون النبي صلى الله عليه وسلم والتابعون كانوا يسألون الصحابة وهكذا تابعوا التابعين. أون سابي من بيه لو النبي محمد صلى الله عليه وسلم. أون سيو جم عليه وان أبي لو أنا أون قولي كتنا بي لو أنا أون لان كوني سلف وا تابور في سيسي جو. إنما أون كان ni asimile lori abala kan nipa kitabul ilm asa aqdu arami ogeni suwarun min hayati as-salaf li taqrir mabda al-ilm qabla al-qawli wal 'amal aina madhij aw example ka to lele kese no kitabul ilm loa bueno man timo sin sombi bai afoko si tira bukhari la sana bi awon kankan ari ninu sisi awon salaf to fi train ara won laarin ara won si yon safin le fundamental ta nso yi al ilm qabla al qawl wal amal to ba mo kankan ma so ni pa islam ma si kankan ma sa se dan ila na sirat al mustaqim ila na zoko si kini sino al ilm wal amal nto ma ni ko so nto ma ni ko si أبو إبراهيم أبو أكاديسي 4538 إذا ما بقي كومبليت إسوي بخاري نوايا لي سباعي حديث كتاب التفسير حديث 4538 سامع كل إسمان توما حديث يعني كوكو موتين وشاهد ongan la kan wa sa ki suriye
yo kan jama pe awon hadith yen iyan ti mark e bawo won wa lo tun se moroja re ko lo yewu ko lo comment lori e ninu ona ko kake ma bi mu manan agba e je ti ka so e bo hori won to ka sawon kan kan fun wa kile mi na le mu nbe gege bi aye oni mi ma ge bi akeko na قولوا نعلم أو لا نعلم القول العلم قبل القول العلم قبل قولوا نعلم العلم قبل القول بكيس أبو علامة تقول الله أعلم أينك أو مدوسين النبي تي الله قوتي صلى يسي أمبيري إما كانينو مع القرآن لكن علم منازل القرآن أسباب النزول عفوا أين نزلت الآية الفلانية أو السورة الفلانية أو فيما نزلت ولوكو سنو منازل أبو بيني بني آية يتي سوكالي كين انت آية يتوري سوكالي منبير يلو وإن يواني الله عالم إما جمع مما صر أبو قولوا نعلم أو لا نعلم أري تريني tani treni awon sahabe leya nabi bayan umar umar al khattab ni allah aalam aku bati ma qoso ko gani da ke kalo binu qulu a na'lam anni inta le fi down abani meje wona ni bi o ti won ti salaye ke se pa wa loju aya nabi ati man ti o sele tani allah wa rasuluhu aalam ala treni won fun won igbe e ma so nkan kan e si ma gboro kan lona ti o ni le tuma to ba ma so ko ma e je ba ma o so o ni ibn abbas wa make it try ibn abbas gini o make it try ibn abbas wa so oro adile bayen o si joye pe o gba nkan yen ama ko gba kan ninu awon amthal alquran ni ti awon wo ti quran ni pa ni pe in to lo ba le gelan fi ngi le nbe o n safirin le isi olori ti yan ba se won a fi we eyin o fi we ogba oko nje fe mo jade ni ashahid ni pe ilana kan ni nla na sahabi annabi muhammad tabi train awon ma ke wu leyin annabi muhammad ninu awon ma ke wu leyin awon sahabi ti won ba nabi lo gba ti won ke ri si won wa ninu awon kibaru at-tabi'in àwọn àgbà ọmọ kí àwọn sàábì tí ọba nẹ́bì láyé làwọn náà wà nínú tí ó ti já mọ̀ pé ètò túmọ̀ ni ẹjá tó wo hadithu míì tí ń sì hadithu 4809 hadithu abdullahi ibn mas'ud ni ẹ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń sì ni pé ìlànà ẹ̀kọ́ tí umar fi rìnrìn àwọn èèyàn pé kúrú نعلم أو لا نعلم طبعا ما صو طبعا ما داكن طيب كتاب تفسيرنا ناني هنا هو فإن من العلم أن يقول لما لا يعلم الله أعلم ولا الله عز وجل
الحديث هذا من عبد الله بن مسعود انتو بي سورو يي كيزو نا كان حديث نيوان البخاري اني تي نسونجيو ماني بايا اي نسيو مون باري اولو ابي عبد الله بن مسعود نو اني يا ايها الناس قد جكوا خطيبا تي مو كاين يو من علم شيئا فليقل به ẹn tó bá ti mọ nǹkan fàlíyàkùlbí ní àyíyókùlẹ́gbẹ̀ àlẹ́ìlmù kọ́bùlà kọ́bù mọ̀nà àlìmọ̀ ṣẹ́yàn àlẹ́ìlmù fàlíyàkùlbí alkọ́bù ẹn tó bá ti mọ nǹkan kò sọ kó mọ sọ jẹun wà mọ lẹ́mí àlẹ́m àmẹ́ tí ọba mọ fàlíyàkùl kó sọ pé allahu alam ìtọ́ gbà lérò kò takò tí ọmọrù bínú sí ẹntẹ́bí ìfẹ́lẹ̀ yàrúdẹ̀ lẹ́ìlmá ìlẹ̀kọ́ kó dáma ẹ̀ padà sọ́dọ̀ ọlọ́run níbi tó bá rújú bá ẹ̀ bí irú tó ní ó se pẹ̀lú ìyapa táwọn afọ́ sọ̀rọ̀ tó tún aṣọ mi gbá tẹ́lẹ̀ máa fẹsẹ̀ méjì gbé mẹ́tẹ̀ mílùkọ́ lóko rẹ̀ ti jùlọ tó wà ní ọlọ́run àìlẹ̀ ìyẹn máa ń sọ níbi ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ ìyapa kì í sọ̀rọ̀ tó yanjú à sí pẹ̀lú wa kò yé àmì tàwùjí yàn yìí mọ́nà àjà méjì yàtọ̀ síra wọn ọ̀tọ̀ ni tí wọ́n máa rò bínú sí isi dada ní kẹ́ẹ̀ sọ̀rọ̀ ni isi dada lọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí ẹ̀kẹ́ lè rí nǹkan kan sọ sí wa ni jẹ́ kẹ́ lómi sọ̀rọ̀ tó ń bá ní ẹ̀mọ́ jẹ́ mọ̀ ká sì máa pọ̀ mọ̀ ká sọ àwọn tí wọ́n sọ yàn ni pé ìmọ̀ tó bá yẹ kó rújú àbólójú méjì àbí nǹkan kan ìyapá wà mẹ́ èèyàn lè sọ nígbà yẹn ọ̀dà kẹ́ dáhùn fatuwa tán níbi nǹkan tó rújú méjì هذا الصحابي فالمنهج منهج واحد منهج العلم قبل القول الى نوا كناني الى نوا ني بي ما ني ما كو تو سكي ني كو تو سو طيب نينا ورمي تي او دالو ري رورو ينا سينسي اورو عبد الله مسعود الوان يعني كا اوني حديث 2000 964 بخاري نا ني مور استريت سي كتاب الجهاد والسير كتاب الجهاد والسير يكون بين بيورو ينا توم سافني هذا المبدا العظيم العلم قبل القول والعمل صاحبي جميل وان تيوان ترين يا مالين وان با النبي ناس ترين عبد الله بن عباس رضي الله عنهما الله حديث 484 اما كان حديث تبا كان ايوا قال سي يبره حديث باب يه باب الدهن للظما كبارا كفي كرارا لو سيجما قلت ابي قلت ẹmọ wo àwọn sàbíà lẹ́bọ̀ ọmọ yẹtẹkẹlẹ múna fi hudurí na alimu wọ́sẹ̀ ní òfin ìyàkọ́bọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ ní bàǹtán bá mọ̀ àti ìbàǹtán bá gbọ́pọ̀ ànábì ti kọ́ àwọn abẹ́ àbáwọn bọ́ tẹ́nìkan ló ń gbọ́dọ̀ ànábì tí ọ̀bọ̀ wa mọ̀ yóò lọ wọ̀ mọ́ kò ní sọ láyéláyé pé kò sẹ́ tó lè mọ̀ oni sola ilai bu sendere ma pelu ka ka hadith 884 pelu hadith 882 agbonta so hadith salman al farisi ati ti ibn abbas babu kana no wa e ti al imam bodo gbe wa ni hadith ji yo jama koro ibn abbas be ni kan ba do lori e ko correct faman alima hujjatun ala man lam ya'lam ẹni tó mọ̀ ni ó jẹ́ ìrìfẹ́ ni tí ó mọ̀ ẹ má kan ara ẹ má para etí abdullahi abdullahi bá sọ ni pé wọn ò mọ àdìfù lórí ẹ kò ní kò lẹtọ ọsàn tó mọ ọsàn tí òfin tó mọ òfin hàn tó wọn mọ ẹ kà hadith yẹn hadith yẹn.
حدثنا ابراهيم بن مسلم قال حدثنا عن ابن عياد قال حدثنا عن ابن حفاظ عن نافع عن عبد الله بن حفاظ ان رسول الله صلى الله عليه وسلم kapuara kalu lo finda uge lo kusine uka fiturari sara lo kusine masala no. Nam nam nam. Ewe lenga. Oh, money eight four ni. Fuck ni yin gawi eh babu adduhun lil jumu'ah kitab ad-du'a tawsul kitab ad-du'a 884 nam عن الزهري قال طاووس قلت لابن عباس ذكروا ان النبي صلى الله عليه وسلم قال اغتسلوا يوم الجمعه اغتسلوا يوم الجمعه واغسلوا رؤوسكم فان لم تكونوا مجرما واصيبوا منه من الحديد قال ابن عباس اما المسجد فنعم واما الحديد فلا ادري شوف قال بما علم وسكت عما لم يعلم ارو كان ولو جيما كان مراكا ياي قالوا لو فين دا قالوا كنكان ما بي لو وري بي ادي تو باي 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 سو بي كان ولو جيما كاز سكيني قالوا تراري كاياي كفاي اونيا انت بيري يو تيتي وي بين ا ولو جيما اما كان فين كان لو فين دا اما الله اكبر حديث تي ان كو ني بخاري رب وا علي سلمان اكا قال حدثنا ابن مكي عن سعيد المقبولي عن سعيد المقبولي قال اخبرني ابن وليع عن سلمان البارسي قال قال النبي صلى الله عليه وسلم لا يغتسل الرجل يوم الجمعه شوف انا بيجي نقول اولي لوتراري اولي بارا يوم دول لو فين دسارا حديث من حديث سلمان الفارس اون لا كو حديث تي الامام بخاري بن بابو يي كو تو اغي حديث تي ابن عباس yangbe tan ba bi won lori nkan in tan ba mo nbe won so izo ba mo nbe won ni ni ko si won lo je pe ma ya jisu lil aqil an nafyu al kulli al mutlaq en do je ele ko ni pa mo ko wa fe no re so ni no muslim be ko si nkan yen ah yo ya je pa ri daje pa pa so pe nkan yen o si ni won o fi la male so n to ba mo ko lo mo bi to so Allah fa mi so pe ah emma elo bi iyan be ja do be lowo eleyin na se bi jeri ta se ni ma da ma se se mi fora mi ke do ha tara won afel le awon ka die die ma afani ba bu yin na ta so yi ini ma si waju ka to se kan yo ko wa ko mu ko ran wa ala ti fitna wallah tí ó wọlé tọ̀ wá nínú sunna nẹ́gbọ̀ ọ̀hánmà nílẹ̀ ìwà àǹfààní mẹ́ta kan mẹ́jẹ́ bá wà ká èyí tí mo sẹ́ndì sí yẹn àfáà mẹ́ta kan kan mọ́rọ̀ wọn ibrahim muhammad kohman àti abu hanifa àti malik naam تحقيق لطمان تحقيق بشار قال أحقاب نبل البيت قال أحقاب نبل حسين قال حدث لك ياسين قال سمعت إسحاق ابن
ẹ lọ síwájú kọ́lá Malik bin Suleiman. Rahman. Hada mimma dhikra fi al-ibraz min ba'd ruwati al-mankurina fi al-ibraz. Awa ke gbati mo won ani so ji bo won ba. Tayib. Ya qom bi yoro yen. E mo so ya khubu. Ya khubu bi kulli waqtin wa kana yasku bi. Qal wasida shahadan. Yawman min al-ayyam bi mukhtalifin wa فقال ولا يفنى ما لا أحسن الله إبراهيم وطومان مما رمي بالإرجاء يقال رجع عنه إنه أنت أصر كي أن لا سسنين وراء إيمان بيرون تيوم من صلب أبو حنيفة لكن يقال رجع عنه أي تاب بنتو أنه أقالنا أنه يتوبا بها سسنين ولو جاكنا rọwatu as-sahih kila fe mu nọrọ re soke ohun ni pe ninu awon afan ti ijọba license won lati ma down sibere awon eyan lati ma kwa awon eyan ton ma gbo labẹ ijọba ni lo so so lo ti o gba eko ta fe kun menu ore menu tarihu Baghdad nu tarjama re olówó tí ó gbà ọjọ́ kan níwájú al-khalifa ọlọ́pàá ọ̀nà ọkẹ́wò bá sí ń gbọ́n bí láwọn èèyàn ń gbọ́ lókèrè khalifa ò ní ibrahim al-tuhman lọ́bàlọ́gbà ẹlọ́wọ́ ẹ̀wọ̀n wọn àti alákọ̀ àjọsíwọ́ níbi láàrin ibrahim al-tuhman àti abu hanifa tàbí wàá sọ̀rọ̀ rẹ̀ ní ètò tẹ̀lé sí alákọ̀ ọmọ kẹ́wò sáfà ń bí láàrin àbíra tọ́yìn ọjọ́ kan wá béèrè lọ́wọ́ khalifa níwájú khalifa gangan náà béèrè gbẹ́sẹ̀ kan lọ́wọ́ rẹ̀ ó wá lọ́wọ́ ọmọ àwọn àwọn wá sí àwọn yá sí ọgbà àá gbogbo gbà náà ń fún yín lówó oṣù ẹ̀jẹ̀ ń gbówó oṣù wọ́n á bí ní ìbéèrè báyẹ̀ wàá rí gangan sọ ó ní nítòhun gbówó oṣù lé lórí nítòhun máa ń parẹ́ lọ́wọ́n sọ ni tó bá jẹ́ pé kò máa dáhùn kan tó wọn máa tẹ́ẹ̀sì ní mà tó wọn máa dáhùn rẹ̀ public money ọ̀tàn ìsọkúsọ tó wọn máa tó wọn máa sọ sí ní tán ẹ gbọ́sẹ̀ àbí padà bóyá tó wáyé pé yorùbá tí mo fi tú wọn ẹ jẹ́ ká ẹ gbà bọ́ ó ní kọ́lá iná máa àkóbò aláàmà òfìsìn wà láwọ àkọ́kù aláàmà òfìsìn lẹ́fẹ́ni ẹ̀bẹ́yìtú máàlì aláyá wọ́lá yẹ́fúnà máàlà ọ̀sẹ̀nù. ó tún máa ń pè ní tẹ́jọ́ sí pọ̀ láwùn ìjọ tí wọ́n aláfi pọ̀ àwọn tán dá sí tí wọ́n máa ní wọ́n sọ̀rọ̀ púpọ̀ jù lọ́wọ́ tẹ́kẹ́lẹ́ mẹ́lẹ́rú lẹ́mà kọ́lẹ́ kẹ́lẹ́ wọ́n kọ́lẹ́ ti fìtnà. ìkànnì ẹ ẹjá tún bọ́ sẹ́lẹ̀ gbangba tó ju eléyìí lọ lára àfa gbangba méjì abu hanifa àti sufyanu thori ló ní eléyìí sufyanu thori al-ilm fi al-ilm wal-fiqh wal-wara wat-taqwa kí ni ọlọ́ka tí wọ́n sọ nípa ìmọ̀ sufyanu thori ìgbé wọn a máa bí àwọn àfa ńláńlá tí ò sí ẹnìkan tí wọ́n tún lérò pé ẹ kó dáhùn bẹ́ẹ̀ wọn yóò sì sọ pé wọn mọ́ kò sí tí wọ́n tọ́ka sí hadal mabda àdáwọ̀ ilmu sẹ́lẹ̀ ìláyà tẹ́kẹ̀lẹ́mú ẹ̀ ilẹ̀ ìbàdàn ìlú wọ́n sọ̀rọ̀ àfi tí wọ́n mọ́ alfáà ilẹ̀ kejì náà
طيب ما أخرج ابن عبد البر بذاته روى تنكا يعني الانتقاء ابن عبد البر قال الانتقاء توفي قطان او الائمه ابو حنيفه مالك الشافعي توفي قطان او سوغيزا يوان ندوان سورو نيكوا ابو حنيفه ناتي مورو يوا قال سفيان الثوري سفيان الثوري بن لازم سفيان الثوري اون كاكون ويكا بلاتي بك ما بورلو اخبرنا محمد نعم ابون قتلاني اوديدي لو لالا مارو تيما مان في اوا فال مارو ازيتس اوديدي لو لالا بغداد وابيري ابيري لو اكبا اولما ني بي بوبا وا فا واني مسالا كان سيلم بي واسفا كان تو لي داونس مركز مانيو سنتر مانيو افاك كان وا لي داونس يسوي الحسين ومواقد وانك ما بقلوك باي اجاوا لسين عراق قام الله سفيان الثوري هو اجي بي سفيان الثوري سفيان الثوري واو او داري كول كيا ما رون كي كليسي تي مولي فوفو مسالا يو ادو دي غادي هو كيلو والوري كيلو والوري كيني مو مان بار كيلو ما باسو كيني والو ما نعم أنت تقول لا أعرفها وأنت إمام أريد إمام مما يزي ما أقول ما لازم أقول ما لو ألو من كاي ها أني ابن عمر زوجة ساج ببوا ما بيري لوري نبانزيو موزي لهم akawa ni temi emi ko ese waju normal mo ti keu ah e mana ni je manje kulo ko to pe meji lawon afaza pe imani imma imani kini imma wallahi imani do to ojo ta ba ma bi ta ma imama ta'alum la masi ani bi hadith mo ma de bi ni bi fiqh mo ma de bi نبي با ما دبي اون تما لا ادري نصف العلم يزي يا خلاص انا وصلف بنصف العلم لا ادري دينو افا تيكوي اه اي ني انا تيكو ما انا تيكو تو فاتا وصلف في سون تو توني كيس بو بو نتا وافا لا و ما ني و ما كليري افا مي وني كوي اورو ميفا وا لوري اورو كان وا بي او مو تي ما اي تو لي سو تو كان و في بلال قيوما wo ti so fun ho ma yen pe ti mo le so fun yin ni guru oro to po waju mi yin ma ko ma je pe yin temi le gba wo aljanna emi o wa wonu na lo tin tu ma pe masala al ilm qabla al qawl wal amal usuma masala la la ta pe kini e la ajin awon afadu ko ti na lori qawlu la ajri e wa ke e download e kol kiyan lo wori sisi ji en fi so agbe je mowo lati ma dasi gbogbo oro gbogbo en ti ma dasi gbogbo oro nisi lo fe ko si gbogbo oran kisi laye ni kan magan talkiya ma lo jube lo tayyib akmil قلت قال فأتيت إلى الحكيمة
Abu Hanifa. So, ẹ wo gbèsè ayé ké n túmọ̀ pé tí sọ pé wọn ò mọ ẹ mọ̀ pé wọn bèèrè lọ àbá àtọrọkọ sáà ó ti rọ àwọn mọ̀sáyìn lọ ó ti lè wọ́n rí wáyà lọ ó ti lè wọ́n gbá lọ wá ọkàn rẹ̀ ò mú ọ̀rọ̀ kó sọ̀rọ̀ fún láyé yẹn àbí nǹkan kan hàn ní tó fi lọ́kàn báyìí láyé yẹn ẹnìyẹn wá lọ bá Abu Hanifa. Abu Hanifa wá sí kí ni ọwọ́ á sọ nípa ọ̀rọ̀ yẹn kí báyìí ló ṣe rí báyìí ló ṣe rí ẹni tí yìí ti ṣe Al-Husayn ọmọ wa kéde ọmọ wa kéde ló wa kéde ó wá padà sọ́dọ̀ Sufyan Thawri. Sufyan Thawri ọ̀wá bí rẹ̀ ní ìdí pápá ńlá ńlá ìbí ní ìtumọ̀ máa bèèrè gbígbí ló gbọ́ lọ́dọ̀ àfọ́ àkàn ṣe mọ̀ pé ẹni tí yìí ó tẹ̀ sí gọ́gùn ní tiẹ̀ gọ́gùn wa gbórí síríṣi wa fún ẹ wá là wá owó kan wá sí gbogbo ẹ̀dá lè ṣe kó jọ Allah ọ̀rọ̀ sàáyẹ̀. Nígbà tó wá sọ tí Abu Hanifa sọ wà ní àbò sẹ̀rí náà wọ́n túmọ̀ ẹ̀mú kìí sí kò máa sùlù masala yẹn ìpínlẹ̀ ọ̀rọ̀ yẹn ìkànnì yẹn tí ń jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ àgbà pẹ̀lú Al-Imam Malik ẹ ń dáwọn àbá ni pé bí yẹn bá bẹ́ kọ dá mùjálà yìí nípa aláàjìrí yóò kọ lọ́dọ̀ Imam Malik the same thing lọ́dọ̀ Imam Ahmad ìmọ̀ kò ní àwọn aláà ìní tí mo lè sọ sí kò tí wọ́n lójú ẹ padà máa ń tún ṣe rìsẹ́ẹ̀jì sí kò kà wọ́n láyà. ọ̀rọ̀ tí ó gbé jáde Abu Nu'aym takọ́kọ́ yẹn nìkan náà ni ẹ ka wọ́n rí wáyà tún ní wàtà mú wàdà. Malik ọkàn náà àwọn ọ̀rẹ́ Imam Malik tó mọ̀ pé àjọ rẹ̀ ni wàá fà wá ilé báwa náà sì gbọdọ̀ rí nìyẹn a gbọdọ̀ máa lẹ́wọ́ àwọn èèyàn tá a jọ wà tábìlì lìkè nara wa wà tí o máa jẹ́ opportunity tó wà rẹ̀ bá ti wá kí o gbé ọlọ́run tó mú ọwọ́ ọmọ ìyá ó dáa lákòó máa tún hadithu yìí dákun jù ọ́ dákun wọ́n dẹ́nu àti sọ̀rọ̀ ní sẹ́kọ́ máa tún hadithu náà. ọ̀rẹ́ Imam Malik ó rí i pé àwọn jòkóò ti Malik gbà mí táwọn pé àwọn tó ń sàǹfààní bá ṣe jòkóò tì í àwọn èèyàn wà láti ọ̀nà tó jìn wọ́n náwó wọ́n nara ó gbé oògùn wá wọ́n sì wáá bẹ̀rẹ̀ Imam ó dàwọn alóòdù bẹ̀rẹ̀ lọ́wọ́ Imam yóò sì ní ìmọ̀ ó tún bẹ̀rẹ̀ mí ìmọ̀ ó tún bẹ̀rẹ̀ mí ìmọ̀ pé a máa pín tọ́lọ̀ ń ṣe wọnú mà àwọn èèyàn bùkátà rẹ̀ èyí ti jẹ́ tí wọ́n máa wá bọ̀ báwọn láti ìlú màjákú lọ́nà tó jìn ó ti ẹ̀ wọ́n wàhálà tí wọ́n ṣe àti ìnáwó tí wọ́n ṣe ó wàá ló mà á èyí ti jẹ́ ẹgbẹ́ sì ti máa mú sọ. غيره فأين أجده والله رغم غريبه كيف يكون كتابة بيانا ليمان دعوه والله بيان ما قلت عليه أني أعوى يعني أرسيس نوان بامي مدينة لميوا إن كون مدينة وا أرى شام هو بامي ara iraki wa bami ara misro wa bami on kal ko ma biri biri re ti iraki o para si iraq ti sham o para si sham ti misro o para si misro emi ti wa so nkan kan fun wa ninu oro ti mi na ma gbe o gbe omo kan mo pada wa ni opinion mi sin lo ba wa ni iraq sin lo ba wa sham ni syria sin lo si egypt ni òun ló fa kése gbogbo ènìyàn la máa béèrè ọjọ́ tó sọ fún alkọ́sìmọ̀ muhammad adu alfufa isaba ẹ̀ ń tán tán nílé mọ̀
القاسم محمد تي ما وقيا غبا ina wa fa meje uluma je fiqu ayyuma ilu madina ti wa zo ma ma oni e ma le ru bi ko te bi wala ma pare allah e ma le ru bi ko te bi wala ma pare e ma wo ti ru ma mi yo ja ma ko wa fa salaf sunna wa oyadu e ma wo ti ru ma mi bi afa nla ẹ máa wo ti báwọn èrò ṣe pọ̀ lọ́tún lọ́sì kí ẹ ṣe gbogbo nǹkan náà làwa náà mọ̀ kò sí tán tírẹ̀nì àwọn èèyàn yẹn lé lórí kì í ṣe pé tí wọ́n ń bi àwọn olùmọ̀gbà ìwọ̀n ọmọ ìpìlẹ̀ rẹ̀ wọn ò rí kọjá lórí ẹ̀ wọn ò kárí wọn ò gbọ́ rí rárá o kì í ṣe wọ́n ń tírẹ̀nì wa lórí ni àlàyé kọ́kọ́ pẹ̀lú wàlúwàlú tí màá bá dàrú máa lọ àbí ìyàwó gbá ìmọ̀ ètò fi dájú jù lọ àmọ́ mo máa ń tèmi díẹ̀ lè fi máa sí lọ́hùn àmọ́ kí wọ́n tán òyìnlẹ̀ lórí nǹkan ààrùn lágbára rẹ̀ ọmọ olùmọ̀sí tí wọ́n máa ń sí lóríṣiríṣi eléyìí ẹ̀jẹ̀ àdúgbà yẹn ká fi parí pẹ̀lú ààrùn ìṣẹ́jú díẹ̀ tó sẹ́kù lọ́dà tá a sì ń sàlàyé fúnra wa ìlú sẹ́lẹ̀f ìmọ̀n sẹ́lẹ̀ fún wa là ń gbọ́ yìí làwọn náà wò pé síbà sí ń sin ní àwọn tá a síbẹ̀ ká fọra tí ó mọ̀ jẹ́ á mọ ìyàtọ̀ láàrin àwọn sẹ́lẹ̀ àtàwọn tó dé tí ò sọ̀rọ̀ tí mo sọ gẹ́gẹ́ bí ìtọ́kata ti rí látọ̀dọ̀ ìmáàmù málìkì pé iná máa ká iná náà sọ yóò tó náà bímọ sẹ́mẹ̀rú abdullahi abdulhaf wa aili àmọ́ láyé tí àwọn tó tẹ̀lé àwọn sẹ́láfù yẹn ń kálukú sọ ẹni tí yóò ti wá sọ̀tọ́kùsọ àti wá padà ó wà nira ilmu sẹ́láfì yẹn ò kò rí bẹ́ẹ̀ o ìmọ̀ ojú ọ̀nà tá a wà ń bẹ̀ yìí kì í ṣe ń dáka àbọ̀ ìmọ̀ kì í ṣe tí a ka àbọ̀ kéwú kì í ṣe ń dáka tẹ́ra kan lórí ọ̀rọ̀ tí wọ́n sì kọtírò ogún táàkàn wàá máa sọ̀rọ̀ pẹ̀lú ojú kan tẹ́rẹ̀ ẹ̀yọ̀ kan táàkà àwọn tó wá kọtírò ogún tọ́mà pọ̀rọ̀ yẹn àṣìṣe ń bẹ́nu àwọn ètò ọkà fọ́mọ wá sọ̀rọ̀ tó wà ní pé èmi náà rí inú jẹ́ra ni tí àṣàlàfíà wà ní pé ìkọ́tàlàfà lọ́lọ́mọ́ fi kú léṣe àwọn àfa àyàpá àwọn àfa àsúnà tó wá ló yàpá kó kálukú mú tiẹ̀ àwọn àfa àsúnà sínú yá ayé ọ̀lẹ́dẹ́ iná àmàlù àti ọ̀lọ́ wà àti ọ̀rọ̀sọ wà wúlẹ̀ lámùrin mẹ́kùn àyín tánà záà tó fi ṣẹ́yìn fọ́rọ̀ tó ilẹ̀ lọ́ ìwọ̀ ní tí ó dájọ́ fún gbogbo àfa àyè nìyẹn àwọn àfa àsúnà ló mójú tó jù lọ látàdá ní tí máa ń parí jà wọn sálà fún ẹ̀rí ni wọ́n sá mẹ́rin wá tó ju tiẹ̀ lọ yóò sọ wọlé ilmu asalafiya bí mo ti tọ́ka sí níwájú máa tọ́ka sí láyé yìí náà ni kì í sì sáyé ọ̀rọ̀ ni ilmu asalafiya tó fọ́dá wọn kàn ẹ jẹ́ kí àsìkò wa ìka tuntun sí ìgbìyànjú wọn náà tó fẹ́ máa sí gẹ́gẹ́ bí àfa fi tíra rí àwọn ọmọ a máa ń yìn láwùjọ wà yìí tó jẹ́ pé wọ́n láwọn fẹ́ ṣe dáwọ́rọ̀ wà lọ́ ìwọ̀n ní kàtẹ́rà dáwọ́rọ̀ yàtọ̀ sí public lecture àdáwọ́rọ̀ àlẹ́lẹ́míyà ẹ̀ẹ́dùn wọn ní àlẹ́lẹ́míyà ẹ̀ẹ́kàn fún àwọn àfáà ní topic public lecture náà sọ nìyẹn yìí ṣe dáwọ́rọ̀ nìyẹn ìbẹ̀ láwùjọ wà ìfọ́n ìmọ̀ káfọ́n èèyàn táà máa sọ fún àwọn tán tó wá pọ́bílẹ̀ kẹ́wọ́n náà pé ẹ̀yìn náà gbìyànjú ẹwà wọlé kéwú kò sẹ́ni tí ó lè wọ́ bó ṣe ẹ̀mẹ́jì náà lẹ́wọ́ á máa mánéjì ẹ̀ kò sẹ́ni tí ó lè pík ẹ̀yìn náà ra tíra tá à ń lò ní halkọ́ àwọn tí wọ́n ń gbọ́rọ̀ àwọn àfa lálùkọ̀ ló pọ̀ nílẹ̀ yorùbá ọ̀dà alùkọ̀ ti bíkíwà alùkọ̀ ti kìtàbù tàwíìdì alùkọ̀ kìnìkan
yọ àwa tá ń kọ àǹfààní ilẹ̀ lọ ní ń parọ́ bí. Gbogbo tàbá mẹ́ kílèmù pé 30 years láti ń bá bọ̀ máa ṣe bá wọn yẹn. Kámọ́ tó ti sọ pé èèyàn mélòó ló kàṣàrò sunna al-Muzani, ó kàṣàrò sunna al-Bahari. Ó mọ̀ pé wọ́n láwọn aṣáájú ti kọ síwájú wọn asunna sunna sunna al-Imam ọmọ Ahmed sunna ti bàbá rẹ̀ usulu sunna. Tukka láwọn halakot táwọn mọ̀ pé ó kéé usulu ali sunna yìí ò sí fọwọ́ yẹpẹrẹ mú ó di ìsọ́ni fún sunna tá a bá ti yẹ yọ mọ̀ yà lọ bí nínú ọ̀nà tá a ti yẹ níbi ilmu as-salafiyya qabla al-qawli wal amal nígbà yẹ pé trend tá a bá bọ̀ àkànṣe lecture àti lecture ó ní al-mawqif as-sahih min ahli al-bid'ah. Ọ̀nà wo ló tọ́nà fún ma mú bídíà lọ? Gbogbo tá a gbọ́ ní tẹ́lẹ̀ abana ja'alu al-muslimi na kal mujrimi ma lakum kayfa ta'lamun. Wọ́n fẹ́ fi da bá a ṣe mú bídíà lọ. Àti 2018 èyí tán ṣe ń lọ ni èyí tán ṣe lébùn. Ìtàn ọgbàgbé tó ga lókù sí. Sorí ọjọ́ tí èèyàn bá ti máa bá sí mú bó bá bídíà lò Hisnu al-Hasin tó máa ń sèfù súnà wọ gangan tí ó sèfù súnà àwọn èèyàn míì kó wọ́n sọ onísúnà di wọléwọlé àwọn oníbídíà di wọléwọlé ọkàn máa jò díẹ̀ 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 yín fún wọn nìkan ẹyọ kan náà ìmọ̀ sàlàfẹ́yà náà ni o ọ̀dọ̀ fọ̀bẹ́yìn náà ni màá tún wà yìnbọ̀ wá parí sọ́dọ̀ sufyan thawri inshallah ta'ala nínú tí ibn battal gbé jáde nínú al-ibanat al-kubra àti lalaka nínú sharu i'tiqad ahli sunnah ìjọrọ àwọn wọ̀nyí máa ń lẹ́rí àbí ò lẹ́rí ọ̀nà méjì náà ti fún ọ lẹ́rí nísìn òun fún rẹ̀ ẹ̀rí ló kọ́kọ́ fi sọ̀rọ̀ direct ọ̀rọ̀ yẹn sì rìnlẹ̀ kó sọ bẹ́ẹ̀ al-arwahu junudun mujannada hadithu aisha mu'allaqun fil bukhari majzuman bihi hadithu abi hurairah fi muslim ninu oro ti al-fudail wa iyad ko so to fe jam pe ma si ma bo bidia lo ni do ko gbe wa be ni al-arwah junudun mujannada fama ta'arafa minha ìtẹ̀lẹ̀f wọ́n máa tàná kẹrọ mìíràn ìtẹ̀lẹ̀f ṣé ti kọ́kọ́ mẹ́rin wá kó tó sọ̀rọ̀ rẹ̀ àbíkò ti mọ̀rẹ̀ wá ṣé ti kọ́kọ́ mẹ́rin ọ̀rọ̀ àlẹ́bí gẹ̀gẹ̀ wá lẹ́yìn náà ló wá ní bí táwa ń bọ̀rù oníwàlá yóò ń kínú ayakuna sahibu sunnatin yumali usahiba bid'atin illa minan nifaq wàlá yóò ń kínú ayakuna sahibu sunnatin yumali u hamza sahiba bid'atin illa minan nifaq sadaqta ya fudayl wa nasaht wa bararta wa abrart olófà nígbà tí ibùdó bá tọ gbọ́rọ̀ yẹn wá kéwu títí tí yín lágbà ni àbí táwọn ibùdó bá pọ̀ ọlọ́pọ̀ kọ́mẹ́ntì lórí àtharu sẹlẹ̀f àbí tí aláàjú rí ọlọ́pọ̀ kọ́mẹ́ntì nínú ṣẹ̀ríà lórí àtharu sẹlẹ̀f nígbà tí ibùdó bá tọ gbé àtharu yẹn wá oní sọ́dọ̀kọ́ al-fudailu rahmatullahi alayhi sọ́dọ̀kọ́ al-fudailu rahmatullahi alayhi fa inna nara dhalika iyana Allahu akbar e ma gbo tuma oro yi o oro fudailu loro yin to ma nkalo to ma nkalo o pe ni marfu li aye marfu o ma pe ni mawqufun ala al-fudail ibn iyad to ma ti foro ta so yakun
an so fun ko ti meri hadithu wa lori to fe so bai hadith annabi ni dinu hadithu ya Aisha mu'allaqu fi al-Bukhari majzuma bihi hadith abi hurairah wa muslim annabi ya arwa idin siwani idin sioni annabi ti so awa kola so emi tin bela ra gugu wa tolon da sarawa annabi ni junudun mujannada soja ni omo ku ni ti o ma nku owo po in battalions oni ro omo ku ti o bo bo mu lo ami o le ri papo ma ta ni e ka so ba won le di awujo ami o le ri papo ma ta ni e navy navy o le ri pelu ku ta ni e custom gbogbo won na se kini won junud si o we yen ni be abi eja tuba yen annabi wani fa ma ta'aruf minha idan ma ti jora won ta ge ki lo wa buru bi ki lo ba pade ki jojo ku pelu e itelef won jo papo fona se are awon ti won du lori dada iwo na lo du lori dada o wa ni o la ke jo si papo arun se nikan no imeji àwọn tí ò wá dúró lórí dáadáa àwọn ọ̀rọ̀ ọlọ́run láti máa báwọn àyẹ́ sí wọléwọ̀dé sọ́jẹ́ni tí ń se ọ́ báwọn ànábì ní ẹ̀mí tó bá jọra wọn tàṣàkùlẹ̀n wàtàmàfúlẹ̀n fìlhọ́ìrì wọ́ṣọ́rù wọ́ṣọ́lá ìwọ̀lfọ̀sáàd nínú tó máa bá lè mí papọ̀ lọ́rọ̀ yẹn bí alkọ̀tọ́ bí sí tọ́ka sí lọ́jọ́ tí wọ́n bá ti jọra wọn wọ́n jọ sí níbi oore àbí bí abu ìtumọ̀ rẹ̀ ni ẹ̀wọ̀ wọ́n máa ta náà kí àrọ̀ mí nà ètò ayé pé indefinite wà láàrin wọn wọ́n lè jọ rìn papọ̀ wọ́n lè jọ bá ara wọn sí ìhùtẹ̀lẹ̀ wọ́n yà ní ẹ̀wọ̀ agbọ́ kéwú tó fẹ́ fi tú kéwú ọ̀rọ̀ anẹ́bọ̀ muhammad ó ní wà láàyùn kínú it is an impossible to happen. It is impossible to happen. Ko se se an ya kuna sahibu sunnati kenya ma don sunna yumali'u sahiba bid'ati ma la yumali'u ma sha sayara awana sa'ida yóò wá máa jọ se pọ̀ yóò máa lẹ pọ̀ yóò máa kún lọ́wọ́ yóò máa pàdé pọ̀ yóò máa ló lè manage kò séése fún ẹni tó jọ ń sún náà kó lè rò pọ̀ lẹ pọ̀ se pọ̀ pẹ̀lú oníbídà tí ẹ bá se mùnáfìkì ìníbuwa mùnáfìkì ní sí wà láyà sọ fún mi pé bolè rí rẹ wà máa wà láyà kára sọ fún ọ ní sinna pé ń bẹ nínú sọ́rọ̀tù nìsa àyà wa kò tí ó wà lọ sí ọ wà padà wá esi báwọn mi àti gbọ́n tó wípé àlàrúwá ojú náà ọdún mujannada hadithu aisha hadithu min hadithu abi hurairah níbo ni fudhayl jiri illa min an-nifaq walidhalika qala ibn battah sadaqa al-fudhayl rahmatullahi alayhi fudhayl sọ́tọ̀ o ike ọlọ́run kò máa jẹ ti o ni fa inna nara dhalika iyana in tó sọ yìí àwa náà rí practically fanáhùn náà kúrò sọ́dọ̀kọ̀ alfudhayl àwa náà ń sọ báyìí ìtì fudhayl ìtì fúnnà bá tọ̀ sọ wàláhì ò tọ́ ni fudhayl sọ ọlọ́mọ wákẹ́ àwa náà rí ìgbé kò sí sí kíyàn jẹ́ àlùsùnà lótìtọ́ kúrò ọlọ́run láti máa pàdé pẹ̀lú àwọn oníbẹ̀dẹ́à bẹ́ẹ̀ mi ò bá jọ ara wọn nǹkan àmì ìbẹ̀ dáhùn yẹn ti ṣe ní kọ̀ọ̀rọ̀ tí ò ṣe é pé hàn kí wọ́n tó ṣe ti gbà gbà ẹ̀dàkùn sọ̀rọ̀ ọ̀run kẹ́ sáré fún mi ní invitation kí n sì wá sí ibi báyìí ẹ̀dá mi lóhùn àwọn nǹkan kò ti lọ wá sí ọmọ ìyá náà tó yẹn àsìkò kò ti lọ àsọkò kò ti lọ ibẹ̀ ni òkú ti lọ kí lè rí níparí àyà ẹ̀
إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا ولو علم به آيات وفاء من لفاء كما تقول بيدي أبي إبن فضيل رول الله جاي رول الله àwọn afọ́sọ fún ọmọ pé tó bá nìkan tó dàrú mú wá fáwọn ọlọ́mọ ń pa rẹ̀ ni wọ́n lè bọ́ tó ní ibùdó kùsẹ́ ìmọ̀ sí sọ lọ́jọ́ kìíní àlẹ́gbé lẹ́yìn balẹ̀ aládìí tó tapọ̀lá wọn ẹ̀yẹ sàmúwá àbáyé jàǹbọ̀ tapọ̀lá wọn wàlá yóò kínú ọ̀rọ̀ ńlọ́lọ́lẹ́ o wàlá yóò kínú àyàkú na sọ́ọ̀hìpù sunnati يمالغ صاحب بدعة إلا من النفاق والله أكذا أين ولو دي كفار ورن أدو ذاكنا أدو أي مكان تباني مو إني باري ومين كان يزي ودي كفار ورن أعوذ بالله أعوذ بالله باتيو سعيل مسلفية قبل القول والعمل قرآن رأى والله العظيم تيجي وباتي يقول لدي أهل السنة وهو أقبع ديو نبي دي أتين دايلي وموتين باي الآية جي وهو سيريا نسي وهو سيتما وطواني فضيلة الشيخ عفوه الله الهرواح جنود مجندة فما تعرف منها اختلف وما تناكر منها اختلف ولا يمكن أن يكون صاحب سنة يمالئ صاحب بدعة إلا من النفاق من ما قمت دادا لوري اتبرعني أيضا ودواء إبان قارك بلو أثر سفيان الثوري أحسن الله أخذ البدع قال حدثنا أسد قال البدع ابن الله لا تروره يوصى ما دمار عليه سند يني كان إن كان هو زين كان كان تابو باجو تيجان واني كان هو أقرب سلاف ميوا تيو جو يعني أقرب سلاف مي جام أقرب سفيان بن عيينة الثوري ولا لافيا وإن كان في سنده بعض الجهالة دروني قال بعض أصحابنا يو أدوم بيرو ورسالة فتوقع تجيكو يو تورو أو أبو قوة يجب أقاري إن سواء قيم تسلي بسيريني نعم قال بعض أصحابنا عن عبد الملك بن أبي كريم عن سفيان الثوري قال من جالس صاحب بدعة أقوى أما ملأكنا من جالس صاحب بدعة لم يسلم من إحدى ثلاث الله ما صنف إلى سوري سفيان الثوري الأنصار كيس أوروري أوريري نما في الأنصار بوبو أما يري توالوري أما جوتو بديا أما ري أما في يري معللني wọ́n ma sọ ìdí ìdí tí mẹ́nu tíṣẹ̀ rí àti sọ láburú tí ó bì ó ní ẹni tó bá jòkó tó ń bí dí àti ń bá ṣe tí ń bá wọlé ọ̀dẹ tí wọ́n jọ ń kórè bọ̀ ti papọ̀ ó ní kò ní mẹ́rí bọ́ ń bí nǹkan mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀bá ṣẹlẹ̀ sóhun nìkan ìkan ṣẹlẹ̀ mẹ́jà lásà sọ ìbà bìnà àti lamyaslam من إحدى ثلاث خصال ثلاث أمور إن كان متى كل ميري بومبي بي بوبي وبا با بولا نا ري اي اكو سو واي الله فوق جاري سفيان الثوري إما أن يكون فتنة لغيره تالتيو تاكو يكون ناو إما أن يكون فتنة لغيره tó bá yàpò pẹ̀lẹ̀ ló ń súnà náà ni ọ̀fẹ́ kan yọ ọ̀pọ̀ ló ń súnà ọ̀wọ́n ń jòkó pẹ̀lú àwọn mẹ́ta ẹjọ́ ń pàdé ẹjọ́ ń ṣe lẹ́kṣọ̀ wọ́n ń fún ẹ̀ wọ́n ń fún wọn
sofiyanu sọ ẹni pé kọkọ lọ mọ pé àkọkọ tó lè ṣẹlẹ níbi wàhálà yẹn tó yà pa ìlànà sálàmù ni pé ó jẹ fìtínà fẹlò mi ǹjẹ́ àwọn èèyàn ti jẹ fìtínà fáwọn èèyàn tó pọ̀ because ìmọ̀tá fi ṣẹlẹ̀ sàlàfíà public lecture ni kò lè dátira rẹ̀ ká kò mọ pé eléyìí lọ eléyìí ọ̀lọ́ kò mọ̀ pé bí wọ́n ṣe máa ń sọ ìwọ mùsùlùmí sí mùsùlùmí náà ni wọn ó tún gbé wá gbàgàdàgbàgàdà báàbù mùjá nàbátí ahlẹ̀ lọ́dà yàmá jìnnà sóbi díà ni pé àkọ́kọ́ nínú tó lè ṣẹlẹ̀ òun ni kó jẹ́ fìtínà fẹ́lòmíì àwọn èèyàn máa sọ pé bí lágbájá bá jẹ́ èèyàn kú ni àfa lágbájá ó sì ṣèkìdì yóò ṣe ọ̀nà invitation rẹ̀ àfa lágbájá ó ṣe bà á lọ́wọ́ èèyàn alákatakí tí wọ̀nyí ẹkẹ́ tó dọ́kítọ́ lágbájá ni ìmọ̀wọ́lẹ̀ mọ̀lẹ́gbẹ̀ẹ́ pòfẹ́sọ làkásìkì ṣe mistake sọfíànù tó rí mọ̀ ju gbogbo wa lọ ìmọ̀ sọfíànù tó rí táwọn mọ̀jà mọ̀ pé ìmọ̀ ọlọ́mọ̀ níbi tó ti yapa sálẹ̀ fún nítorí tí sọfíànù tó rí ní òṣèlè òun ló ti ṣẹlẹ̀ yìí ẹ̀dẹ́kun argument ló fẹ́ báyẹn sí lórí social media tí wọ́n fẹ́ gbé mọ̀ wá kò nímọ̀ àfáà rẹ̀ ó ti lọ́mọ̀ èmi ò sọ fún un pé tí kò wá tì í dànù ni kí ló wá dé mẹ́ bí èsè pé àlàáruwáhù jùnú ni mo jẹ nẹ́dà wọ́n nìkan wọn sálàbùsọ lọ́rọ̀ kí n sọ bó ṣe pé kò rọ̀ nípa ọkàn wọn bí díà atamalik máa malik nìkan ẹ̀sìn ló ní ó lè mẹ́lò mi bá fẹ́ tán rẹ̀ jẹ́ pé ẹja ka aya fún yín lọ́nà ọ̀gbọ́n aya àbọ̀ aya ńkọ́ ǹgbàbọ̀ aya àbọ̀kọ́ ọmọdé ìzàgbà àkọ́kọ́ nìyẹn ó lè jẹ́ fìtínà fẹ́lómi àwọn èèyàn ti jẹ́ fìtínà fáwọn èèyàn jẹ́ wọ́n náà sì máa sọ pé zẹ́lẹ̀tò láàrín mi zẹ́lẹ̀tò láàrín mi ọ ìdá zẹ́lẹ̀ aláàrín zẹ́lẹ̀ láàrín àfáà sá àṣìṣe òun nìkan kọ́ ni ọ́ da ara àwọn àṣìṣe yẹn o àwọn èèyàn bá lọ afẹ́ àpọ̀ apàkíyèsí apàkíyèsí àwọn tí ò ní ebo nìkan ẹlẹ́ẹ̀kejì jàre wàhíńmá ayáfọ́ àfi kọ́lbí ṣẹ́yìn fọ́yẹ́sí lẹ́bí hí fọ́yẹ́sí lẹ́bí lọ́hùn náà ibi tọrọ wa lè sí nù àwòláyà àmà bí nǹkan tí ń jẹ ìnìhẹrọ tó máa ń dájọ ni ọkọ wa máa dígbẹta ló kọ ọmọ àfọmọnì takọna ilẹ ahahu hawa kí ló tẹlé fa adọlọ ọlọhu àìlẹ àìlẹ àrọ̀àìta àbọ̀rọ̀àìta àbí àbọ̀rọ̀àìta mọ̀ ní takọna ilẹ ahahu àbọ̀rọ̀àìta mọ̀ ní takọna ilẹ ahahu hawa fàdúláhùláhù aláìlú aláìlú ọ̀nà méjì náà tún sí ìmọ̀ tó ti sọ wájú pé ọlọ́run mọ̀ pé kò lóòótọ́ pẹ̀lú ọlọ́run ọ̀nà kejì ni pé ìmọ̀ tó kù gẹ́gẹ́ mọ̀ ẹ̀ níbi jẹ́ ìsọ pé kò rí bẹ́ẹ̀ yóò ní àmú lórí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ yóò ní họ́ọ̀sù dalẹ̀ lórí kò rí bẹ́ẹ̀ onímọ́tíláàpù ni kò rí bẹ́ẹ̀ mọ́kọ́ yádu ni kò rí bẹ́ẹ̀ a lè tọrọ rọ àwọn sálàfù báyẹn ẹja ń lu ẹ̀rí direct ni ìjẹyàn ni ìkankan ni là ó ní pé àbí kò sì jẹ́ pé ọ̀rọ̀ ń bídìà tí ó ti ní káwọn èèyàn jìnnà sí bọ́sẹ̀ wọn wọlé wọ́de wọn bídìà máa sọ̀rọ̀ wọn náà máa sọ̀rọ̀ àwọn ìfanfàlẹ̀ máa wá díẹ̀ nínú olójú ọkàn kò sí lẹ́gbì ni ẹsẹ̀ bí kò jẹ́ rọrùn fún ẹni tó kéwu wàláyé làbí làwọn sálàwò yìí síbẹ̀ wọ́n dẹ̀ lòbí ò sọ pé ìyẹn tọ́wọ́sù ní sọ́wọ́ wosh dood tí ibu etí dáadáa mo búra pẹ̀lú olùkọ́ ọlọ́run ọba àlekèọ́lá kò sí gbọ́kùgbọ́ tí gbogbo wa gbọ́ tá a ní máa nájẹyọ ká àbí méjì ṣe bí àánú ọlọ́run àti ìmọ̀lẹ́ ìwọ́ fi máa gbégbé wọn wọn náà sókòsókòtò ní òun ló fi jẹ́ kí n bá ṣe free dankalu akamọ akẹ́kọ̀ọ́dẹ wọn gbọ́rọ̀ òun bídíà lórí social media ìlànà sàlàfíà bọ̀
bí o bá gẹ́bẹ̀ pé ó jẹ́ fitina fún èèyàn báyà kìí sí rí èèyàn báwọn yóò sì jẹ́ pé ọ̀rọ̀ bí ní àkàn kó sí ilé mi bí wọ́n gẹ́ kìí sí pé ó le tó báwọn náà pa súnà náà padà dé saudi àwọn afọ àwa náà jókòó pẹ̀lú àwọn kan àwọn wa bita ti kọ́mọ́nà jùgán àrí ò lè rí tó fi dé because fitina ló ti bá lọ́kọ́ tó lọ olóòrùn wáyé tó wọ́n ti kọ́ mọ́ní àjò wọ́n orí wọ́n wá lọ mọ́tínà káàkiri wọ́n wárí ẹ̀ẹ́dẹ́kẹ́sù àwá gbé mọ̀tínà wárí ìwọ̀ láyé àsọ̀gbé jami àsìlàmíyà wọn kọ́ wa ní jẹ́rà táàfin màgbésẹ̀ làfíyà tó láyọ̀ làfíyà ni sọ bẹ́ẹ̀ àwọn àjọ̀gbé jẹ́rà tá a kà nínú tàwíìdì báyìí kọ́ jẹ́rà tá a kà nínú àwọn súnà báyìí kọ́ kí ló kọ́ rẹ̀ jẹ́ iṣẹ́ kí ni wọ́n sọ àwọn kan náà ń tọ́ àṣírí ìwọ́n tó kọ́ àlùfẹ́rẹ́ pọ̀ àdìyàn kí ni wọ́n sọ fún ọ. Naam ẹlẹ́kẹta tá a parí Allahu sa. Subhanallah. Wọ́n ni wáyé máa ń yẹ kúrú wọ́láhì máa ń bàálì máa tẹ̀kẹ́ lẹ́mú wọ́n ni wáyé kún. Ibi tí wàá lọ ti bẹ́ẹ̀ lómi nìkan. Yàrá pẹ́ fún mi lẹ̀, mi wá jẹ́ ọmọ kékeré ni. Èmi àti dókítà lè mọ̀ wá lálé lọ́wọ́. Èmi tí mo jáde lọ kí ń sáwù. Àjòkó táwọn àfáà nà, mo kàtírà nà. Ẹ jẹ́ ń gbọ́rọ̀ yẹn wò járe. Ẹ jẹ́ ń bá ṣe. Ẹ jẹ́ ń jòkó sí. Ẹ jẹ́ àjọpọ̀. Gbogbo tá a bá ní kan sọ, mo dára mi lójú. Má dára ẹ lójú o. Ọlẹ́ ni gbogbo wọ. وإنما قوتنا بعون الله عز وجل القوة العلمية والعملية أكبر ما هو أتكاري ما له أنه الله لصن تيه ويقول إماما جاك يما صلني أو من ذنب الزبق زاري الزبق زاري أني يلا يما ابن عقيل أقول له قداني إن أفات الله قدام أقول له قدام أقول له قدام أنه الله لهم قدام ابن عقيل العنبلي لنصر kìsà kó n ṣàrò nàkìlù ibùnà àkìlì bí i ibi àdàwò náà ni àdúrò máa bẹ yìí wọn bí ní àkọsí wàhálà ọlọrun kà lóun lọ padà ni alihara yóò lọ padà rọwì asọhí rọwì sọhí ìbùkọrí kò lọ padà ẹ sí pẹ̀lú wa kò lọ padà afárẹ ló ṣe sábà bí adára kọta. إما أن يكون فتنة أما فا أدار فتنة لسكوس قم من دون بابارا ثم كيو كان ريبي أفا أمي بابارا لقواجا إيه سيكوه لندان سوي إن بين ما أفا تي الله بدا أولا قول مدارا ملوجو مدارا ملوجو كيلو فيه صو نينو سوفي وان كيلو فيه صو نينو شيا وان ولو فيه كيو دا ودا بورو دنگا ميتما بلون لندك مجام بابارا سيكو بابا أسوحيمي ọ̀rọ̀ wọn kata gbéjáde nísì kí bọ̀dá wa fi wọn ti pé rọ́ọ̀lù àwọn pa kò sí àwọn yẹn ti já wọn náà nígbà tá à ń sọ pé rọ́ọ̀bìtọ̀ tí wọ́n pa ibrahim ní yáàsì àtọ̀gù ti yẹn dágbà sí ìgbàdá sí rẹ̀ padà tú nǹkan tí mo fẹ́ lò kọ́ yẹn o ìgbàdá sí rẹ̀ padà tú àwọn àfa wọn yọ wọláwọ nípa rẹ̀ gbà àṣà eléyìí sí mùsùlùmí àwọn ògbọ́n ọ̀rọ̀ bá pé tamaro da alẹ́ dín ikú lè ẹ káfíọ̀ ìdí mo fẹ́ lò ní pé bàbá ní tíra rẹ̀ kan bẹ lọ́wọ́ àwọn táwọn bá ti kú wọ́n gbé lọ sí mọ́tàbà ní fún gbogbo fáyì náà máa fi rú ẹ̀sìn ọmọ ọ̀gbọ́dọ̀ bá lé. kátó aláwọ̀ wa ọlẹ́ àwọ̀ ọlẹ́ àyìn àlẹ́ akọ́tù nàbí láì àzẹ̀wẹ̀ jẹ́ tààbùdẹ̀n wọ́rẹ́ kọ́tẹ̀ wọn kì wàwárọ̀ ẹni wọ́sítọ́n ìgbàràgbọ́lẹ̀ náà dà pẹ̀lú ọlọ́run ọba àlìkọ́lá òun ló fa ló jẹ́ pé kọ̀ọ̀rọ̀ ti bàjẹ́ kíta tó bàjẹ́ báwọn ènìyàn ẹjá wa náà tún kọ̀ọ̀rọ̀ wá sí òun ọlọ́run dàpọ̀ wọ́n tún aṣèlè wọn láyé àti lálùkọ́ ẹ̀wọ̀n gbogbo ohun tí yà sẹ́kù sí ọlọ́run sà tún wá sí èyí tọ́lọ̀ ní àríṣọ ní afẹ́ sọ ìtọ́lọ́wọ́ ọba àlìkọ́lá ní káyọ̀ wá gbà ní ọlọ́run ṣàjọ wúlò fún wa lórí àádá almọ́dún jẹ́lẹ̀l tọ́pìkì náà láì ilmu sẹlẹ̀f kọ́bìlẹ̀ kọ́bìlẹ̀ wàlẹ̀ amẹ́lì abẹ́lẹ́wọ́ ọba àlìkọ́lá sọ̀fánà wọ́n tààlà ẹ̀yà sí malaná bẹ́ẹ̀ lọ́sùnà wà ń wọ́fẹ́kọ́nà
لسلوك الصراط المستقيم، وأن يهينا على الإسلام والسنة، وأن يميتنا عليهما، إنه جواد كريم. وصلى الله وسلم وبارك على محمد وآله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.